It's okay. Off your mic. It's okay. She off your mic. Chai! Now wow, people wey suppose talk truth to power don off mic. And if we talk, now 500,000 they go sama us, call them hate speech. But fear not, Maiyegun don come. Him go torchlight every corner, nooks and cranny of all these bad people where they spoil our country. So my people make we laugh, yo yo. Maiyegun don come, oh yo yo. My people make we shout, oh yo yo. Maiyegun don come, oh yo yo. Maiyegun don come, man of the masses, oh yo yo. Maiyegun don come, oh yo yo. Maiyegun diary Politico, yo yo. Maiyegun don come, oh yo yo. This one not the off in mind, oh yo yo. Maiyegun don come, oh yo yo. Can in the touchlight every corner, oh yo yo. Maiyegun don come, oh yo yo. Okay, some people be they holla say they want the power. Chai, them be promise us say we go get light and power. Nah. Them hustle sote they can't get the power. But now they know they do anything with the power. Sure. Every day, dollar just they get the higher power over naira. See them talk say make we off mind. But thank God say Maiyegun don come. So my people make you laugh, oh yo yo. Maiyegun don come, oh yo yo. My people make we shout, oh yo yo. Maiyegun don come, oh yo yo. Maiyegun don come, man of the masses, oh yo yo. Maiyegun don come, oh yo yo. Maiyegun diary Politico, oh yo yo. Maiyegun don come, oh yo yo. This one not dey off in mind, oh yo yo. Maiyegun don come, oh yo yo. Person where they do evil, no one make person talk. Them say that Maiyegun, that man too they talk. He too they talk. Say Maiyegun diary, he dey hot like pepper. But every day, then they take money in bulk. Poor man pikin, they the street they hawk. Still them talk say, make we no talk. But thank God say, Maiyegun don come. So my people make you laugh, oh yo yo. Maiyegun don come, oh yo yo. My people make you shout, oh yo yo. Maiyegun don come, oh yo yo. Maiyegun don come, man of the masses, oh yo yo. Maiyegun don come, oh yo yo. Maiyegun diary Politico, oh yo yo. Maiyegun don come, oh yo yo. This man not dey off in mind, oh yo yo. Maiyegun don come, oh yo yo. Maiyegun làwa mọ̀ làmọ̀ dódódódó. Maiyegun diary, Maiyegun number one. Maiyegun làwa mọ̀ làmọ̀ dódódódó. Maiyegun diary, Maiyegun number one. Maiyegun ti dé o, ọ̀rẹ́ ará ìlú. Maiyegun diary, Maiyegun number one. Lórí Facebook, lórí YouTube. Good evening, good morning, good afternoon to you from wherever you are watching from. This is Maiyegun live. Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o. Bó bá ṣe
àní Maiyegun máa wí. Maiyegun Diary, Maiyegun #1. Ó sì tún ṣe eré wàá gbọ́. Sí ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ kú òwúrọ̀, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tí ẹ bá ti ń wo Maiyegun ní wákàtí. Maiyegun làwa mọ̀ dódódódó. Maiyegun Diary, Maiyegun #1. Àní ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. So tonight, the first part of this video is going to be the latest comic statement from Kolu, where he is about to go all ballistic. Because let me tell you something, it is the toughest thing to sell Kolu. By the time their campaign and the atrocities of APC escalated as expected, it will be too difficult to even say you are following Kolu. But whatever come may, the strategic team of Tinubu, they have decided to distance themselves from the failure of APC. Egbekegbe, continuity in the mud. We'll start from there. And yes, right. Ijó ìgbádìyẹ. And yes, right. Presido bá rúfin o. And yes, right. Gómìnà kówó jẹ. And yes, right. Ọlọ́pàá tí ń darí pa. And yes, right. Aṣòfin tí ń rúfin o. And yes, right. Òwúrọ̀ olóṣèlú. And yes. The second part of this broadcast is going to be 100% in Yoruba language, because today, the 1st of August 2022, is a set-aside date where members of Maiyegun's Diary Politico, the lovers of freedom, humanity, have set aside to launch a platform that we would all come to call or to known as Yoruba Union. So I'm going to have to present that in Yoruba for a reason, because of the targeted audience. The message you sent me, I have come back, maybe not fully, and I've come back to tell you that I have delivered that. Ní tó túmọ̀ sí wípé apá kìíní ètò tẹ́ fẹ́ wò yìí, òyìnbó la máa sọ lára kí ló ti ń pè é, ara irọ́ tí àwọn èèyàn Tinubu tí wọ́n fẹ́ tà, èyí tó tiẹ̀ jẹ́ pé àwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí wọ́n wò pé lẹ́yìn ìgbà tí wọ́n ti tẹ̀lé Buhari tó balé jẹ́ tó bọ̀nà jẹ́, táwọn ajínigbé agbénipa tí wọ́n dẹni tọ́wọ́ ò ṣe é kàn lè fọwọ́ kàn wọ́n, ọdún 7 táwọn èèyàn wa ti ń san owó ètò kí la máa porúkọ owó ránsọ́ọ̀mù, àwọn èèyàn Kolu Tinubu wọ́n ní pé Buhari ṣe dáa ni. Ìwọ tí wá jẹ́ pé ọdún 7 Buhari, ọdún 7 APC, ẹgbẹ́kẹ́gbẹ́, ó mọbi tó bá ẹ o, ó mọbi tó fẹ́ fi ẹ́ lẹ̀ sí báyìí. Ṣó wá yẹ kí èèyàn kan wá lo èdùnrúnmọ́ ni kó sọ fún ẹ wípé àwọn ẹni bíi àwọn èèyàn ìkà
nítorí ipò, nítorí òṣèlú, nítorí nǹkan tó fẹ́ jẹ́, wọ́n kọ etí ikún sí igbe àwọn ọmọ Yorùbá. Wọ́n di, kí la máa pè yìí o, wọ́n fi aṣọ bojú. Wọn ò rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé irú wọn ló yẹ kó wá bá ẹ kán wá máa béèrè lọ́wọ́ tiẹ̀ lénìí pé ṣèbọ́ ọmọ Yorùbá nìwọ? Kí ló dé tó ò lè tẹ̀lé Tinubu? Ó jẹ́ wọ́n ní nǹkan kan o. Ṣùgbọ́n lórí Maiyegun's Diary Politico, àwa ti gbé àgbékalẹ̀ kan sílẹ̀ tí ó máa jẹ́ apá kejì fọ́nrán tí ẹ fẹ́ wò yìí. So, thank you very much. I hope I have made a little bit of, introduction to what we are about to, to sit down and enjoy tonight. Now, Jeja sit down as usual. And then this news popped up. I am coming to rescue Nigeria from all the failures. That is why I want to be president. Who said that? Tinubu's group. They didn't stop there. They said they are coming to rescue the Naira. Tinubu is coming to rescue the refineries. Tinubu is coming to come and rescue the kidnapped victims by the Boko Haram bandits and the rest of them. Tinubu is coming to come and make, one of them even said, Tinubu is coming to come and make 1 naira to $1. He is the only person who can make that happen. Tinubu is coming to make Nigeria the financial capital of the whole world. But let us slow down, okay? No, we take them bit by bit, so that you will get the message yourself. Nigeria is more divided as we speak today. Nigeria is more impoverished as we speak today. Nigeria, and your Naira, by the way, is at its worst stage ever, and it is not slowing down. Nigeria economy is at its worst ever in history. I'm not lying, no. I'm not asking you to make things up as they try to make up your lies that you want to tell people. Eco city party. I mean, what other nonsense have you saying that Tinubu brought to you that is going to bring to Nigeria? APC, Egbekegbe, which Tinubu is a proud member and leader. They have done the worst that you could ever imagine, on record, off record. And there is no way any one of you will go out there without acknowledging the failure of the same group of people that told you 7 years ago you would never, ever find yourself in this stage. So it's becoming difficult. So Tinubu is coming to rescue Nigeria. Listen to this. So APC is coming to rescue Nigeria from APC. Isn't that a joke? Anyway, I saw that on the side and I felt like maybe I should just touch that. It shouldn't really be an issue for us here. But if this is your first or second time, or let me say, or start with this. If this is your first time of, joining us on Maiyegun's Diary Politico, or let me put it this way as well, or if this is your first time you are participating in this, in what I'm about to talk now, and I'm talking about the
level of unification that we have managed to pull and maintain on Maiyegun's diary Politico for the past 8 years. It's been a while. However, the last 4 months, right, put to test that unification. Nigeria, as it has become, especially under the APC, Egbekegbe, where our communities have become vulnerable to incessant Fulani terrorist attacks. Many of you have been following the news. People have reacted, stood up to fight and defend the vulnerable people, the supposed forgotten people of our land. But what happened? That attracted the vampire of Nigeria to come after us. Or if they went after them. Now, they didn't stop there. They killed 2 innocent people in Oloye Sunday Igboho's house. So, last 4 months, we concluded on this platform that we would not just talk. In fact, we would begin to act, which is we will begin to put our everything where our mouth is, or should we say we should start putting our mouth where we put our resources, so to say. So last 4 months, February ending, we launched an intervention fund on Maiyegun's diary Politico to support the persecuted people, right, in Nigeria, but in Yoruba land, Yoruba land in particular. And that was also putting to test what we've possibly learned together in the last years. Are we just complainers? Are we just, or should we say, are we doers? So the last 4 or 5 months proved to us on Maiyegun's diary Politico that people who come together under one united vision, in this regard, the vision to fight all we can against every oppression that comes against just any one of us. In this case, with what Nigeria has done, we ended up mobilizing ourselves across board. So what happened? We launched an intervention. In this case, we picked on Oloye Sunday Igboho and the Igboho 12. Now, in a space of 5 months, this platform raised over 55,000 pounds sterling, in which, after all the charges and deductions and all the stuff, this platform managed to get, or should we say, put our hands on over 47,000 pounds raised by people united to fight every oppression in every little way or big way that we can, as long as we are united to doing so. So what happened? On this platform, we were able to foot in March, we were able to foot the bill of the welfare of the identified leaders of Yoruba sovereignty movement, so to say, Ilano. On this platform, we were also able to also, foot for some time the welfare of Oloye Sunday Igboho himself. On this platform, we were able to mobilize a legal team that was never put to use for some reasons, but I'll give you an update on that. On this platform, we were also able, right, on our own part, to offset majority of the financial request from the legal team of Igboho 12. I'll give you figures so that you begin to know what we have actually done in 5 months. On this platform, we have also been able
right, to intervene. By what? By putting our resources on publicity on why Yoruba should think about their own independence, why it is important, why they should be ready and be part of it. And that campaign lasted for 3 months on this platform as well. We've also been able, right, to reach out to those who are not even like associated with any struggle or what have you outside our own purview as well, which is pretty much not outside our purview. So on this platform, right, we have been able to issue out. Now, let's put it this way. On the issue of welfare, with the support of everyone, you know, one thing about what happened on this platform, we were able to get not just Yorubas, Igbos, Hausas, Muslims, Christians, and those who don't even believe in any of those religions. They were able to put humanity first. They put themselves second. You know what that means? They put others first. So on this platform, for the welfare of the leaders of Yoruba Nation movement, the Alano, the Deputy Alano, this platform was able to offset a total of 3.9 million naira from our fund. On this platform as well, we were able to also offset, right, a total of 2.8 million naira for the welfare of Oloye. On this platform, we were also able, right, to also partly offset the legal fee of Oloye Sunday Igboho in Nigeria to the tune of 5 million naira. Initially, we paid up front to a lawyer, a chamber in Lagos, when we initially wanted to take up the legal cases that Nigeria probably put up against all the Yoruba Nation agitators. But because of clash of interest and all of that, we ended up having to back down. That 2 million naira is still intact today with that lawyer. Even though on this platform we agreed that since we have not touched this 2 million naira paid to this lawyer, we could use part of that, right, to offset the legal or make a legal representation for that Corporal Martins Idakpani. You remember him? Well, for now, there is a scheduled meeting between this lawyer as well as the wife of Corporal Martins Idakpani in the next couple of days, or should we say in the next few weeks. We should, on this platform, be making legal representation for Corporal Martins Idakpani. That corporal, that soldier that made a video that criticized Buratai the butcher, how they were sending young, new recruits in the army, sending them in to go and fight Boko Haram, to go and face their death. That people should stop fighting and that stuff. You remember him? So we agreed on this platform. So far so good on this platform as well. We also invested in what we called the investigative journalism, where we sent teams down to part of Yoruba land to speak directly to the victims of the Fulani terrorism in Yoruba land, document their experiences, and at the same time bring to you that all we have been talking about are real. And if we have anything at all to do to make a difference, in fact, to push more for the realization of the Yoruba nation, we should invest more in our people. So, ladies and gentlemen, on this platform, we have expended, what do you call it? We have expended resources that is now over 30 million naira in supporting different people, on different reasons, and at the same time investing in publicity enough to make it not just a social media thing. And all of this I have done on your order and on your request. So, ladies and gentlemen, the last part of what you gave to me was for us to
why don't we just make it bigger and not call it an intervention anymore? And I said, we can do that. But there are things that we could easily just pass right now. And then, legally, we are not breaking any law, especially where I live. So, you agreed, or should I say, we agreed that we should make it a bigger platform where everyone can actually come together, be a member, volunteer to help in every capacity or any capacity that you can, as long as it is all about Yoruba and Yoruba interest. There are so many things we have lined up. That will be what we will be doing. But the legal part of it is still being put together. So the last time that I told you about what we had left, after all our expenses, I made you realize that we had we had 6,900 pounds sterling left. Well, we've made out some expenses too, which also include part of that publicity we spoke about earlier, and then building this platform that we are going to finally call our own, called Yoruba Union. Now, this is the part I am going to switch to Yoruba. But if you have been listening and watching, there is a link in this in the description of this broadcast, right? You can take your time by visiting as well, okay? Now, at this point, the Yoruba Rescue Fund that was proposed before now is already set up, which means in the last 2 months, I have built 2 solid platforms that can now be the, be the congregation of all Yorubas who actually want something done in this case, who also want to volunteer to be part of all the programs that we have. We said we want to invest, our resources in food production. We want to, we have insecurity. We have food insecurity. We have, adulterated form of education, which is also helping many of our people not to even understand how important it is for them, right, to be independent, so to say. They forgot that in 1960, before 1960, we used to always be in charge of our own affairs. Yes, we keep 100% of everything that we call our resources. Today, we are beggars. And then if you want to make any changes, it is always better to find a way to infiltrate the system in a good way this time around. And if you have to do it here, we decided that we would do this quietly. And most of the time, we believe that if they underrate us, or let me say the more they underrate us, the better for us. That's why I say it's not going to be anything like a fun fear or whatever, okay? So I am going to switch to Yoruba now. So maybe I should take a quick break, and you can join me as well once we start that part, because I'll start taking phone calls and then we'll take it on from there. I am going to do my own registration now. At this point, there is no there's no fundraising or whatever, anything, okay? At this point, I am also, sorry, I almost forgot that. You see, the platform we put together where we were raising funds earlier, I have shut them down today. So we can no longer use that, okay? Which means, if we have to make any kind of contribution towards what we plan to do this month as well, we'll discuss that. But at this point, that give, send, go is now rested, okay? It simply means you can no longer use, we are no longer using it. It doesn't exist anymore, okay? So I'll take a break, then I'll come back and we can start the launch of Yoruba Union. Thank you, ladies and gentlemen. Kabeda,
mo kí wa kú ìjókòó mo dẹ̀ kí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa náà pé ẹ kú ìdarapọ̀ mọ́ wa o, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo àsìkò tóhùn tí ẹ bá ń wo Maiyegun. Ṣe rí ibi tí a dé yìí ní ibi tí a lè pè ní ojú ọlọ́mọ òtó, ojú gbàgádé ní Yorùbá máa ń sábà pè é. Ìyẹn ni wípé a ti bá débi pé à ń rányàn níṣẹ́ àbí à ń rò pé àwọn kan ni wọ́n láti jà fún wa tí a máa ń fi complain ní gbogbo ìgbà yẹn. A ti rí wípé a ní àǹfààní tí a bá ṣera wa ní oṣùṣù ọwọ̀ tí a bá parapọ̀ báyìí. Ìdí nìyẹn tí àwọn èèyàn orí Maiyegun's Diary Politico ní bí oṣù 5 sẹ́yìn tí a kóra wa jọ láti dá sí ọ̀rọ̀ ìrẹ́nijẹ tí Nàìjíríà tó ń rẹwà jẹ àti kí la máa pe léyìí o, àti àwọn èèyàn tiwa tí ó yẹ kí wọ́n lo ipò wọn ní Nàìjíríà kí wọ́n fi jẹ́ agbẹnusọ tiwa, kí wọ́n fi kọ̀yà fún wa. A rí i pé nítorí nǹkan tí wọ́n fẹ́ jẹ́, wọ́n gbà pé Nàìjíríà dáa bó ṣe rí yìí. So tá a bá jókòó sí òkèèrè nílùú òyìnbó, gẹ́gẹ́ bí irú àwa tá a wà ń lu òyìnbó báyìí, a rí i wípé nǹkan tó ń ṣẹlẹ̀ nílé Nàìjíríà ti kó jìnnìjìnnì bolẹ̀. Àwọn tí wọ́n tún wá jẹ́ olóṣèlú Yorùbá tá lè pè láwọn adarí níbẹ̀ yẹn náà, àwọn náà ti gbàbọ̀dè. Ẹ lè sọ pé kì í ṣe gbogbo wọn o. So a ti wá rí bí ilẹ̀ ṣe bàjẹ́ tó lóṣù 5 sẹ́yìn lórí Maiyegun's Diary Politico. A pa ẹnu pọ̀ wípé ó tó gẹ́ alùbàtà ìdárin. Ó dẹ̀ ní ẹni tí ọwọ́ ẹ̀ bá tẹ̀kù idà ló lè béèrè ikú tó pa bàbá ẹ̀. Lórí afọ́nrán yìí, ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ ilẹ̀ Yorùbá ní èyí tí í ṣe àwa ọmọ ojúlówó Yorùbá lágbàáyé, tí ọ̀rọ̀ Yorùbá àti nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó ti mú ọmú gan lọ́kàn wa. Lóòótọ́ la wà nílùú òyìnbó, ṣùgbọ́n kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé tá a mọ̀. Wọ́n ń jí wa gbé ni o, wọ́n ti bàlú jẹ́ ni o, kò síṣẹ́ ni o, kò sóúnjẹ ni o, ìyàn wà ń ta ni o, àti bẹ́ẹ̀ lọ. Bùkátà yìí láìmọye ìgbà ọrùn àwa tá a wà nílùú òyìnbó náà ló máa ń há sí. Ó kéré ó tóbi, ṣùgbọ́n lójú wa a rí bí wọ́n ṣe bà ilẹ̀ Yorùbá jẹ́ pátápátá. Ìyẹn nìkan kọ́ o, a rí bí ó ṣe dàbí pé àwọn èèyàn wa wọn ò ní ọ̀nà àbáyọ kankan ju pé kó gbà fọlọ́run lọ. Ìdí nìyẹn nígbà tí ètò ìpolongo fún òmìnira ilẹ̀ Yorùbá tó jáde. Ìfàsẹ́yìn àti ìbàjẹ́ tí ó ti bá ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ọdún 23 sẹ́yìn, ní gbogbo ọdún 23 sẹ́yìn. A ti wá rí wípé tí a ò bá dá sí àwa tá a wà ń lu òyìnbó ọ̀hún náà ojú ló pẹ́ sí, àbí bẹ́ẹ̀ kọ́, ṣe báwa náà á padà wá sínú ibẹ̀ yẹn náà. Kí la ti máa wá sọ pé a ṣe máa ṣe sí nígbà yẹn? Ṣégbà yẹn la máa wá ké gbàjarè? Ìdí nìyẹn o tó ṣe jẹ́ pé nígbà tí àwọn èèyàn dìde wípé ó tó gẹ́, Yorùbá ò ṣe mọ́, ẹ rí bó ṣe rọrùn
fún àìmọye àwọn ọmọ Yorùbá lágbàáyé tí wọ́n fi darapọ̀ mọ́ nítorí pé kí ni gbogbo wa la ti rí ibi tí Nàìjíríà ń lọ bó ṣe ń lọ yìí àìmọye wa ni ò ní wálé mọ́ mọ nǹkan gbogbo ayé àtijọ́ tí àwa ọmọ Yorùbá máa lọ lóyìnbó tó máa ní tá bá ti rówó kẹkọwó yín wálé kẹ wá dálé iṣẹ́lẹ̀ kẹ wá ṣègbà kẹ wá ṣàwo àwọn Fúlàní ajínigbé agbénipa wọ́n ti wá ń sọ gbogbo yẹn di èròǹgbà lásán tẹ́nìkọ̀ọ̀kan tó ẹni bá máa ṣe báyìí sin àwárò lẹ́ẹ̀mejì. So nígbà tí ó wá di pé àwọn èèyàn dìde pé Yorùbá ń kọ́ o ẹja ibi tí nǹkan ń bá lọ yìí o tí Nàìjíríà wá kó bọn tọkọta bọn tọkọ sójà kó DSS kó gbogbo ẹ̀ síta tí wọ́n wá lé wọn oko nílẹ̀ Yorùbá àwọn tó wá jó lórí nílẹ̀ Yorùbá wọ́n dákẹ́ wọ́n ń wò nítorí nǹkan tó fẹ́ jẹ́ ilẹ̀ Yorùbá ò bá gbiná kò ṣẹlẹ̀ náà ni. So ní oṣù 5 sẹ́yìn gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ àbá dá sí o ǹjẹ́ ẹ wá mọ̀ pé ní oṣù 5 yẹn níwọ̀nba oṣù 5 yẹn ní nǹkan tí a ti gbé ṣe ní lórí pẹpẹ tí ẹ wà yìí àti òye ayé èèyàn tí a ti fi ọwọ́ kàn àti òye ipa tí a ti kó nínú ayé ogunlọ́gọ̀ àwọn èèyàn tí Nàìjíríà ń bá fínra. Ìdí nìyẹn ó ta fi sọ wípé ṣe wá jẹ́ ká ṣe ní ení tere èjì tere tí ọjà fi ń kún ṣe jẹ́ ká kóra wa jọ báyìí tí wọ́n bá ń sọ pé wọ́n ń jí wa gbé wọ́n ń gbé wa pa tí a dẹ̀ láwọn ọmọ Yorùbá tí wọ́n ṣetán láti gbèjà ilẹ̀ bàbá wọn ṣùgbọ́n tí wọ́n ṣáà ní fi kóńdó bá wọn jà wọn ní fòkúta bá wọn jà ẹgbẹ́ tó ṣe é fẹ̀yìntì ẹgbẹ́ tó jẹ́ pé tó o bá kanlẹ̀kùn àá ṣí ẹgbẹ́ tó ní ìfẹ́ sí pé ṣe rí àwọn olóṣèlú tí wọ́n ń lo ebi àti ìṣẹ́ ní ilẹ̀ Yorùbá tí wọ́n fi ń kó àwọn èèyàn wa tó fi ń kó wọn lẹ́rú lọ́dọọdún 4 tí a bá fẹ́ kí gbogbo ẹ̀ dópin ìyẹn ni wípé àwa náà gbọ́dọ̀ já wọn gbà. Àwọn kan sọ pé iye tá a fẹ́ ṣe yẹn kò yẹ ká ṣe bẹ́ẹ̀ ó yẹ ká lọ múra ogun ni wá ní bó tiẹ̀ máa múra ogun wàá ṣáà ní nǹkan jagun. Ẹgbẹ́ tó ṣe é fẹ̀yìntì nítorí pé àwa la ní àwa ara wa ni. Ìdí nìyẹn o tí a ṣe lọ bẹ̀rẹ̀ ẹgbẹ́ tí a pè ní Yorùbá Union. Ìwọ tó o bá nífẹ̀ẹ́ sí o lè darapọ̀ mọ́ wa kí ni àwọn nǹkan tá a fẹ́ máa ṣe. Ìwọ tẹ̀ sójú ẹ̀ ń bẹ̀ yẹn sìn www.yorubaunion.org tẹ̀ sí wò wàá rí díẹ̀ níbẹ̀ ṣùgbọ́n sórí gbogbo ohun tẹ́ ẹ bá rí lójú afọ́nrán yẹn pátápátá màrìwò ni o. Ṣe rí ẹgbẹ́ eléyìí kò yàtọ̀ sí èyí tí àwọn èèyàn wa ti ń ṣe. Mo fẹ́ sanwó iléèwé ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ wọ́n á ní lọ bọ́nọ́rébù mi ò rówó iléèwòsàn san ààrò oúnjẹ jẹ wàá gbọ́ ẹ lọ tò sílé kánsẹ́lọ̀ kọ́ lọ pín oúnjẹ fún yín. Àwọn èèyàn wá ní kán lọ mú voters card wọn wá wọ́n á wá ya fọ́tò wọn wọ́n á ṣoríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá wá dìgbà tí ọjọ́ pé wọ́n náà fẹ́ ṣèbò àbọ̀ ṣèbò àwọn ẹni yìí kò sí bébí ṣe lè máa pa wọ́n tó àwọn olóṣèlú yìí tí wọ́n bá ti dàgbàdo sílẹ̀ lọ́ fi ṣe. Ṣùgbọ́n a lè gbé ìwà ọmọlúwàbí padà sílẹ̀ Yorùbá nítorí pé kí ni àìmọye wa tá a wà nílùú òyìnbó ara wa máa ní àwa tá à ń kó bílíọ̀nù dọ́là tó ń padà sí Nàìjíríà lọ́dọọdún yẹn. Ǹjẹ́ yín mọ̀ pé bóyá Riyadh ni wọ́n lò ń ná bóyá Rand ni wọ́n ń ná ní South Africa
bóyá euro ni wọ́n ná ní Europe àbí pound sterling ló ń ná bíi tèmi báyìí, bóyá dọ́là ni wọ́n tiẹ̀ ná àbí ní Canada àbí l'Amẹ́ríkà, ibikíbi tóhun kò lè wà, gbogbo ibi tó ti ń ṣiṣẹ́ takuntakun nítorí pé kí àwọn ẹbí ẹ má padà wá jẹlẹ̀, kí Nàìjíríà má padà ṣẹlẹ̀ sí wọn. Ṣorí nígbà tó bá kó gbogbo owó yẹn jọ tán, tó bá máa délé, dọ́là ni o. So àwa tá a lè ṣerú ẹ̀, gẹ́gẹ́ tá a dẹ̀ ń rí pé àwọn olóṣèlú wọn yìí, wọ́n nífẹ̀ẹ́ sí pé bí ìṣẹ́ ṣe ń ṣẹ́ àwọn èèyàn yẹn, tó bá sọ pé Yorùbá nation, tẹ́nìkan débẹ̀ yẹn tó pariwo ẹ̀yin ló kàn, ìrẹsì wà ń bí o, Àtíkù, gàrí wà ń bí o. Ẹ wò ó, bó jẹ́ Peter Obi ló gbé pure water wá, wọ́n á bá kan lọ́nu wọn. So ìdí nìyẹn tí a ṣe sọ wípé ẹni tó bá máa ṣe bí ọ̀bọ kọ, àmì tó bá fẹ́ mọ́ ọ̀bọ ńkọ́ á ṣe bí ọ̀bọ lọ̀rọ̀ lẹ̀ yìí o. Tá a bá fẹ́ gba ara wa lẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn, àwọn amúnilò, àwọn tí wọ́n ń fi orúkọ Yorùbá tí wọ́n fi ń pa owó, ìyẹn àwọn olóṣèlú ẹni bí yìí, àwọn ló yẹ kó máa sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn gan-an lẹni tó yẹ kí wọ́n dá gbogbo ẹ̀ dúró. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àwọn ni. Ṣùgbọ́n ọgbọ́n lọ ní àgbàlagbà fi ń sá fún màálù. Àwa ti rí i pé àìtódòótọ́ sí òun ni kí kọ̀ǹkọ̀ díjú, kí àkèré díjú. Ibi tó dé yìí, ọmọ Yorùbá ni ẹ́, ọmọ Yorùbá ni mí. Tí o bá rí i pé ebi ni wọ́n fi ń lo àwọn èèyàn wa tó fi ń kó wọn ní tí wọ́n fi ń dà wọ́n ríboríbo yìí, àwa lọ́gbọ́n tá a lè dá sí i, ìyẹn ni ẹgbẹ́ Yorùbá Union yìí. Àwa fẹ́ wọ àárín àwọn èèyàn wa, ká lè jókòó ká bá wọn sọ pé tá a bá dá dúró bí a ṣe dá dúró kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rú ní 1966 yìí, gbogbo àwọn ọmọ wa ni wọ́n ń rí ìwé kà, àwọn ọmọ tó yẹ kó ríṣẹ́, àwọn ọmọ tó nílẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n tí ó bá ṣì ń jẹ́ pé ara Nàìjíríà yìí ni, ló má jẹ́ kọ́rọ̀ wá dàbí ebi ló ń pa mọ́nàmọ́ná kú o. Ẹni bá torí pé a dẹ̀ rí pé àwọn èèyàn wa fẹ́ ṣe, a rí wípé lára àwọn ìwádìí tá a ṣe, a rí wípé àwọn èèyàn wa wọ́n nífẹ̀ẹ́ sí pé kí Yorùbá dá dúró yẹn. Ṣùgbọ́n jìnnìjìnnì tí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ń dábò wọn, àti pípa tí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ń pa wọn àti àwọn Nàìjíríà yìí, ó ń jẹ́ kí àwọn kan rò lẹ́ẹ̀mejì pé tí mo bá darapọ̀ mọ́ kinní yìí, tí mo bá wọn polongo kinní yìí, tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ mi? Oríṣiríṣi nǹkan yìí la ti gbèrò. Àwa rí wípé gbogbo wa pátápátá la níṣẹ́ ṣe. Ọ̀rọ̀ ti wá kọjá pé kán lọ máa ṣe o, tó o bá ní bá wọn dá sí i, tó bá ti ń ṣe gbégbégbé, ìwọ tó bá fẹ́ kó gbé sẹ́yìn kò lé ẹ, ó dọ̀wọ́ ẹ o. Àwa ò bá ẹnì kankan jà, àdàbá ẹnì kankan ṣe kíni o, àbẹ́nì kankan. Èjì ni wá. Ìyẹn ló ṣe jẹ́ wípé ẹni tó bá nífẹ̀ẹ́ ni kó darapọ̀ mọ́ wa. Nípa ìdí èyí, màá lo àǹfààní yìí láti sọ wípé ẹni tó bá lè bá mi type ẹ̀ kó bá mi type ẹ̀ sí inú comment section yẹn, www.yorubaunion.org, kẹ́ ẹ wá tẹ̀sí. Èmi náà máa lọ sign up nsìn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àti ẹ fẹ́ wo iye wa tá a fẹ́ ṣe kí tá a ṣe tán láti ṣe kíni o, láti farajìn fún orílẹ̀-èdè Yorùbá, láti darapọ̀ mọ́ àwọn tí wọ́n máa la àwọn èèyàn wa lọ́yẹ̀, tó máa sọ ọ̀rọ̀ Yorùbá nation yẹn di nǹkan títílé toko, tolówó tọlọ́rọ̀ àti everybody nílẹ̀ Yorùbá, tí wọ́n máa rí wípé ó ti di dandan báyìí o, tí a bá fẹ́ kí ọjọ́ ọ̀la wa kó dáa o. Ìdí rèé o. Nípa ìdí èyí, ẹni bá lè bá mi fi síbẹ̀
ẹ bá mi tẹ̀ sí. Ẹ wá jẹ́ á lọ báyìí o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìpele kìíní leléyìí. Ìwọ lè lọ sórí ẹ̀ ńbẹ̀ yẹn ńsìnyí. Kò sí much ńbẹ̀ ju wípé ẹ jẹ́ á sign up lọ. Ṣẹ̀rí ní back end àwọn nǹkan kan wà tá à tí gbé síta o. Àwọn nǹkan bíi bóyá ìròyìn ilẹ̀ Yorùbá. Èmi ni gbogbo ibi tí àwọn jàǹdùkú ti ń ṣọṣẹ́ àti àwọn nǹkan bẹ́yẹn. Ìròyìn yìí Yorùbá Union Platform yìí máa gbé wọn ní kí la máa pè yìí o, ní gbígbóná fẹlifẹli. Nítorí pé kí ni, kó tó di ọjọ́ tèní láti gbìyànjú àwọn nǹkan kan wò. Àti rán àwọn oníròyìn lọ sí oríṣiríṣi agbègbè ìgbèríko nílẹ̀ Yorùbá. Wọ́n ti bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n ti ya fídíò, èyí tá lè share mo ti share yẹn, èyí tí ò need pé ká share ńsìn àti keep ẹ̀. Ẹ gbọ́ Yorùbá báyìí ńsìn. So a ti realize wípé gbogbo ibi táwọn Fúlàní wà nílẹ̀ Yorùbá tí wọn kì í sọ fún wa yẹn, àwa máa dé, a máa ní àǹfààní láti yà wọ́n, àti gbogbo nǹkan tí wọ́n ń ṣe níbi tí wọ́n ti ń ṣe níbẹ̀ yẹn, àwa máa ní àǹfààní láti máa ṣe kí ni o, láti gbé wọn wá síta fágbàáyé, fún gbogbo ayé báyìí lórí afọ́nrán ibi tẹ́ ń lọ yẹn. Ṣé wá rí lórí afọ́nrán yẹn, nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní kópa ní gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn ni pé gbogbo ìlú, agbègbè, abúlé, ìletò, gbogbo ibi tí a bá ń tẹ̀ pẹ̀lú ìròyìn yìí, la ó máa ṣe kí ni o, la ó máa mú ròyìn ẹ̀ bọ̀ sórí afọ́nrán yẹn. So ìwọ tí o bá jẹ́ ọmọ Yorùbá lágbàáyé, láìpẹ́ yìí, orí afọ́nrán Yorùbá Union yẹn ó máa di ibi tí á di favourite àbí kí la máa pè yìí náà o, á di ibi tí o máa yàn láàyò jù nígbà tí o bá fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ní gbígbóná fẹlifẹli. A ní capacity láti ṣe àti test ẹ̀. Kò yé? So security report ni o, economic report ni o. Lórí afọ́nrán yìí àwọn èèyàn wọ́n ti jẹ́jẹ̀ẹ́ pé tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀, bó jẹ́ ilẹ̀ ibi tá a máa fi dá oko ni, lórí ọ̀rọ̀ oúnjẹ, lórí igbá àwo ni o. Àwọn èèyàn ti ń jẹ́jẹ́ ilẹ̀ lórí afọ́nrán yìí. Mo láwọn èèyàn bíi 3 tí wọ́n ti jẹ́jẹ́ ilẹ̀ lọ́ṣun ni o, ní Ìjẹ̀bú ni o. Mo láwọn èèyàn tó ti jẹ́jẹ́ ilẹ̀ pé tá a bá ti bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tètè mọ̀. Èyí tó túmọ̀ sí pé tó bá lọ sórí afọ́nrán yẹn, gbogbo nǹkan tí mò ń kà sílẹ̀ yìí ò tí ì lè rí wọn. Ìdí ni wípé kó tó di pé máa bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn nǹkan tá à ń ṣe, á jẹ́ pé a ti gba páálí ìdánimọ̀ èyí tí à ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí páálí ìdánimọ̀ wa bá ti dé tán, ṣorí ìwọ tó wà l'Amẹ́ríkà, ìwọ tó wà ní Europe àbí Canada, ìwọ tó wà ní Asia, ibikíbi tóhùn kó lè wà, ìwọ náà á wá bẹ̀rẹ̀ sí ní mọ irú ipa wo gan ni ìwọ náà lè kó níbi tó wà yẹn. Tá bá rí àwọn ọmọ Yorùbá tí wọ́n tì mọ́ bí tì mọ́ ọ̀hún ní gbogbo àgbáyé tí ẹ bá mọ̀, tí wọ́n nídìí ìrànlọ́wọ́, ṣé lọ́ọ̀yà ní ká pè ní, àbí wọ́n nídìí ìrànlọ́wọ́ àti padà sílé ni, àbí wọ́n nídìí àwọn kojú ohunkóhun kó lè máa kojú níbikíbi lágbàáyé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. So a fẹ́ bẹ̀rẹ̀ sí ní fún fara wa pọ̀ bẹ́yẹn. Láàárín ètò ṣe pàtàkì jù òun ni wípé ìwọ tó ń wò mí láti ilé yẹn, ìwọ tó ń wò mí láti Èkó, tó ń wò mí láti ilẹ̀ Yorùbá yẹn, ìwọ náà sì máa darapọ̀ mọ́ wa. Ìyẹn tó o bá ti darapọ̀ lálẹ́ yìí, ó mọ̀dí tó fi máa darapọ̀ mọ́ wa ni wípé wàá padà wá rí wípé àṣé ó tiẹ̀ dá ṣá tá a bá dá wà, because àwọn nǹkan tá a máa ṣe, kò sígbà tí ìwọ náà ò ní dijọ́ kan sọ pé ẹ jẹ́ n volunteer. Kò yé? Ní tó túmọ̀ sí wípé ètò ni gbogbo wa yìí pátápátá la ṣì máa ríra wa. Lára àwọn ìpele kejì tí à ń tò lọ, òun ni láti rí wípé
àwọn èèyàn wa tí wọ́n mọ̀ nípa ètò oúnjẹ ni o, ètò ààbò ni o, ètò ẹ̀kọ́ ni o, ètò ìwòsàn ni o, àwọn náà á wá láǹfààní láti darapọ̀ mọ́ wa kí wọ́n wá share kí ni nǹkan tá a lè pè ní ìmọ̀ wọn. Gbogbo ẹ̀ la máa múlò. Èmi ti sọ pé kò sáfẹ́fẹ́ yẹyẹ fún, in fact tẹ́ ẹ bá bi mí màá sọ wípé kò sí publicity fún nǹkan tá a fẹ́ ṣe yìí, iyọ̀ wa ló máa ròyìn ara ẹ̀ lọ́bẹ̀, ó wá kù sọ́wọ́ èmi àti ẹ. Nípa ìdí èyí, ẹ̀yin ẹlẹgbẹ́ mi ò tẹ́ ń wò mí nílé, màá wá rọ̀ wá báyìí pé àsìkò ọ̀hún ti tó o. Yoruba Union.org ó wá wà officially opened báyìí o. Mo mọ̀ pé ẹ̀yin kan ti ń lọ síbẹ̀ already, tẹ́tí lọ ń tẹ̀ wọlé, wọ́n ti ń sọ fún mi báyìí nísìnyí. Èmi ò mọyé wa tá a máa darapọ̀ lálẹ́ yìí, ṣùgbọ́n mo lè sọ pé èmi pẹ̀lú àwọn tó máa darapọ̀ lálẹ́ yìí. Òkòyé ẹ jẹ́ ń tẹ̀ síbí fún yín, fún ẹni tó bá fẹ́ ṣe tiẹ̀ ń sìn yín. Òun rèé o. So èmi á lọ sórí ibẹ̀ báyìí, mò ń lọ tẹ tèmi wọlé. Ìwọ náà lè ṣe tiẹ̀ tó bá fẹ́. After eléyìí màá wá bẹ̀rẹ̀ sí ní gbé aago fún ẹni tó bá fẹ́ pè wọlé o. Ìbéèrè ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ jẹ́ kémi náà sign up o kí n dọmọ ẹgbẹ́ Yorùbá Union. So ẹ̀yin tẹ́ ẹ bá ń wò mí látòrí Facebook ni mo ti tẹ̀ síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wò mí látòrí YouTube ni mo ti tẹ̀ sí. Ẹ jẹ́ n tún ṣe again, 1 2 3. Yoruba Union.org. Òun rèé o. Bó jáwa márùn-ún ni, bó jáwa mẹ́fà ni, bó jáwa mẹ́wàá ni, èmi mọ̀ pé mi máa pẹ̀lú ẹni àkọ́kọ́ nú àwọn mẹ́wàá yìí o. Mo mọ̀ pé àwọn kan tiẹ̀ ti ń shit mi fún already báyìí. Anyway, ẹ jẹ́ kí n pin ẹ̀, right? So let's see. Ẹ jẹ́ kí n pin ẹ̀. Màá pin ẹ̀ sórí Facebook, màá pin ẹ̀ sórí YouTube. Now ìwọ tó bá ti wá ní time tó fẹ́ ṣe tiẹ̀, kò ṣe ń sìn yín, ó yẹ kí o lè rí confirmation pé o ti darapọ̀. Ṣé ẹ wá rí torí bó ṣe darapọ̀ yẹn láìpẹ́ ṣorí nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní gbé iṣẹ́ wa jáde àti nǹkan tá à ń ṣe níbi tá a ti ń ṣe wọ́n nílẹ̀ Yorùbá káàkiri, ẹ̀yin á wá lè lọ bẹ̀, ẹ lè lọ sọ pé àdúgbò mi leléyìí, ẹ kú iṣẹ́ o, adúpẹ́ o, ẹ continue o. Ìyẹn ló ṣe jẹ́ pé ní ìdariwo iṣẹ́ wa ló máa ròyìn ara ẹ̀ o. Èyí tá a ṣe lóṣù márùn-ún sẹ́yìn, tá a ṣe nínú oṣù márùn-ún tá a lò kọjá yìí, ó ròyìn ara ẹ̀ àbí kò ròyìn ara ẹ̀? Ó ròyìn ara ẹ̀. So ó dọ̀wọ́ wa báyìí. So ní ìdariwo, ní ìdí kíní, gbogbo wa la wà welcome. Nípa ìdí èyí, ẹ jẹ́ kí n lọ sign up tèmi o. Àwọn èèyàn tiẹ̀ ti ṣáájú mi báyìí sìn. Ẹ jẹ́ n sọ pé okay, tá a bá sọ pé eléyìí la pè ní Yoruba Union for Yorubas by Yorubas. Ẹ gbọ́ Yorùbá. For Yorubas and by Yorubas and the friends of Yoruba, you are also welcome. Ẹ gbọ́. So ẹ jẹ́ kémi ó lọ ṣe tèmi o. Sign up ni wà register. Tó bá ti click ẹ̀ báyìí, o need email o. O need email. Orúkọ kí ló ti ń pè é? First name ẹ, last name ẹ, email address ẹ. Wàá dẹ̀ ṣe kí ni o, wàá rọra create secret password. Ìyẹn rèé o, ẹ jẹ́ ń ṣe tèmi lójú yín o. So username yẹn ni pé orúkọ wo ló fẹ́ ká máa pè ẹ́ ń bẹ̀. Èmi á sọ pé orúkọ mi ni mo fẹ́ jẹ́ o, mi ò fẹ́ lo orúkọ mi o, Olúṣọlá Badero. Yẹn ni pé ìwọ tó o bá ti rí mi lórí Yorùbá Union, Olúṣọlá Badero ló máa rí o, kì í ṣe Maiyegun General o. So orúkọ mi àkọ́kọ́ ìyẹn ni Olúṣọlá.
orúkọ tó jẹ́ orúkọ ẹbí orúkọ bàbá mi òun ni Bádéró. Ẹ gbọ́ tẹ́ ẹ bá wá sọ pé kí ni ímeèlì mi ẹ wá mú kí ló ti ń pè orúkọ bàbá mi ẹ mú orúkọ tèmi ẹ wá mú àti sáàárín ẹ wá jan gmail àti .com mọ́. Báyìí ni ẹ máa wo yẹn ni Bádéró Olúṣọlá at gmail.com. Yẹn ni pé tí newsletter bá fẹ́ wá, tí bóyá a fẹ́ mobilize ara wa níbi kan tá a fẹ́ ṣe conference kan ni, bóyá a fẹ́ mobilize níbi kan tá a fẹ́ ṣe kí ni, tá a fẹ́ ṣe support outreach ni nílẹ̀ Yorùbá ni o, lókè òkun ni o, ní gbogbo àgbáyé níbikíbi tó bá ń kó jẹ́ wàá lè gba lẹ́tà, ìyẹn ni àtẹ̀ránṣẹ́ ayélujára email. Tẹ̀ sí ojú ẹ̀ kó wá sọ kí ni kí n fi ṣe password mi o. Bí mi ṣe máa ń ṣe ni pé èmi á máa lo ṣàdápọ̀ mọ́ra yín bẹ́ẹ̀ bá ṣe ń ṣe tiyín náà òun rèé o. Password mi yẹn ni pé lọ́jọ́kọ́jọ́ tí mo bá fẹ́ lọ tí mo fẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ àbí tí mo fẹ́ dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Yorùbá Union, màá rọra ṣe kí ni o, password tí màá fi wọlé rèé o. Register ẹ já wò bóyá ó correct o. Ó ní ímeèlì mi ò correct o, ẹ ní sùúrù fún mi o. Enter this incorrect. Ó ń láti correct. Ẹ jẹ́ n tún try again o. Èmi ti ní issue pẹ̀lú email tèmi. Àwọn èèyàn tó ti rí tí wọ́n ṣe ẹ̀yin ẹ máa kí lórúkọ ẹ̀, congratulation fẹ́yìn. Nípa ìdí èyí jẹ́ kí èmi máa bẹ̀ sí ní gbé aago ń sìn. Tí n bá ti rí ti tọ̀dọ̀ mi ṣe tán sìn, máa gbé padà wá sójú ẹ̀ fún yín. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ó ní email tèmi ò correct ni o, kò yé mi o. Nípa báyìí ẹ jẹ́ kí n ṣí ojú òpó yẹn sílẹ̀ fún ẹnikẹ́ni tí ó bá mọ̀ pé òun ní ìbéèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo lè má lè fún yín ní gbogbo answer yẹn tó ń sìn nítorí pé kí ni, gẹ́gẹ́ bí mo ṣe ti sọ tẹ́lẹ̀, ó di ìgbà tí wọ́n bá wa ṣe all the legal framework tí gbogbo wa máa lè access ń bẹ̀ yẹn. Meanwhile, nǹkan kan tí ẹ wà tó yẹ kí n fi hàn yín gan, ẹ lè ti rí gan, kò yé, tí wọ́n bá béèrè pé ń bọ̀. Right. Ń bọ̀. Àfìlà yẹn kan ti wá ń dòrò mú mi lórí bákan ṣá. Níwọ̀n ẹ̀dẹ̀ sí kọ́kọ́ tí mo fẹ́ fi hàn yín. Yẹn ni pé tí ẹ bá lọ ìsàlẹ̀ ń bí, a ní díẹ̀ láti kàn fi gbogbo tí mo ti ń sọ látẹ̀ nǹkan yẹn, a ní díẹ̀ níbí tó jẹ́ pé òyìnbó la fi kọ́ for now. Yẹn ni pé intention wa ni pé building a universal ní sùúrù fún mi ò ṣẹ́jú kan kọ́là mi, ẹ̀jọ̀ má bínú, ẹ bá mi dúró sórí aago yẹn fún ìṣẹ́jú kan sà, má bínú o. So building a universal community of united Yoruba descendants for Yoruba lands development, invest in healthcare, education, children's education, youth development and rural development. Discover and invest in developmental research aimed at helping Yorubas in Yoruba land. To offer helpful hands to Yorubas wherever they may be in any part of the world, the globe. Provide legal support for members that requires them and counseling support, including financial aid in the same manner. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Anyway, ẹ jẹ́ gbàgbọ́ yìí nígbà tí mo bá ń ṣe kí ló ti ń pè mí lọ, mo fẹ́ lọ ṣe registration tèmi báyìí. Hello, sir. Yeah, good evening. Good evening to you, sir. Yes, sir. My name is Niyi. I just registered. Oh, did you? I don't know what happened to mine. I bet it's my email. I'll fix that. I'm glad that people are already saying that they registered. And how was it?
I just registered, but what I noticed is that I was expecting to receive a welcome email. Right. That I did not see. Okay. Yeah, that I did not see. That I did not see. I think that's important. Let me but, take note of that. It shows. I want to believe that that probably is the same with for everyone. If that should be your own experience, so there should be a welcome, a welcome email confirming that that's you. So yeah, it's been noted, sir. Any other thing you would like to observe for now? Not then. Not for now. I mean, that's what I observe. So they need to look at the interactive nature of the application as well. You know, it has to be very interactive. Yeah. Right. Thank you so much. But on the whole, it's a good initiative. I don't want to waste time on comments. I'm sure the people will also like to call in. Thank you, sir. God bless you. Thank you very much, sir. And thank you so much for taking an action just as requested so far. So thank you. We'll take another one as well. Thank you very much. So I'm feeling warm. I don't know about that. But anyway, let me take another one there. One moment. Hello there. Good night, I found my on the low. Clemo, how are you? Low. I'm a bagbada yẹn mi ma bọ́ lójú camera. Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ ẹ bá fẹ́ lọ po tí ẹ sáré bọ́ sẹ́gbẹ̀ẹ́ ẹ sá tilẹ̀kẹ̀ sọ́rùn. How are you, Baba? Àti ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Àti kickstart yẹn o. Ṣé o ti register? Register láìpẹ́ ìsìn ṣùgbọ́n mo kàn ní ìbéèrè méjì. Alákọ̀ọ́kọ́ mo fẹ́ kẹ́ bá wa explain lọ́sọ fún gbogbo àwa tá à ń gbọ́ yìí. Wípé kí ni àǹfààní website yìí àti registration wa? Kí ni àǹfààní benefit tí ó fò mo fẹ́ kẹ́ láyé wa lẹ́kùnrẹ́rẹ́? Pé kí ni àǹfààní rẹ̀? Kí sì ni àwọn ọ̀nà tó yẹ pé alákọ̀ọ́kọ́ ni o tó yẹ pé ókè o ó fi mọ́ tẹ̀wá síwájú. Mo mọ̀ pé àwọn oríṣiríṣi group ló ti wà. Oríṣiríṣi website ló ti wà tá a ti register. Oríṣiríṣi petition láti sign. Ṣùgbọ́n eléyìí kí ló mú un yàtọ̀ tó yẹ pé yóò mú wa dá tí yóò dá wa lára yá mo fẹ́ kẹ́ láyé wa. Tó alàgbà Clemo ẹ jẹ́ tètè dáhùn yẹn kó tó di pé mo gbé ànádà aago. Ṣé kí n dáhùn tẹ́ bá wà lórí aago ni àbí báwo? Anyway, ọ ṣe lè dúró sórí aago. Àkọ́kọ́ ni wípé ẹni kí ni àǹfààní ẹgbẹ́ yìí. Bẹ́ẹ̀ni. Àǹfààní àkọ́kọ́ òun ni wípé fún nǹkan tó bí ẹgbẹ́ yìí ẹja bẹ́ẹ̀ látòrí kí ló bí tẹ́mi sọ lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀ ní pé a rí wípé àwọn èèyàn wa tí wọ́n ń kojú oríṣiríṣi nílé àtàwọn tó ń kojú àwọn Fúlàní ajínigbé kò ṣajínigbé o àtàwọn tó ń kojú àwọn tó wà níjọba tí wọ́n ní jẹ́ kí à ń ṣe ìpolongo àbá ń sọ̀rọ̀ pa Yorùbá nation nílé tí wọ́n ní jẹ́ kó ṣeé ṣe. A realize pé àwọn èèyàn wa tó tiẹ̀ fẹ́ ṣe wọn ò ní ṣé kí n pè ní èròjà tó lè mú ṣẹ̀yìn yá débi pé nígbà tí àwọn lákọ̀ọ́kọ́ ká sọ tìjọba nígbà tí wọ́n ṣòṣèlú tí wọ́n di pé wọ́n fẹ́ kán ìyẹ́ àwọn èèyàn tó ń pariwo Yorùbá nation kò ṣe Yorùbá nation kò yé a ò rí ẹnu àkójọpọ̀ tó lè fi kíta lè pè ní prevention ìgbà tí wọ́n kó bò wá tán la kígbe ẹgbà wá o ẹgbà wọn ti fẹ́ pa kò yé irú ẹ̀ náà lọ́rọ̀ àwọn èèyàn wa tí wọ́n wà láwọn ìgbèríko tí wọ́n ń ròyìn wọ́n ṣe báyìí fún wa wọ́n jí wa gbé wọ́n gbowó wa a lè travel a lè ṣe nǹkan kan àwọn kan wà tó jẹ́ pé kò sí bó ṣe lè sọ̀rọ̀ pé àwọn ajínigbé yìí bó ṣe ní wọ́n ṣe yí lórí tó àwọn kan wà nílẹ̀ Yorùbá tí wọ́n ṣetán láti kojú wọn kí ló tún dá wọn náà dúró kò sí èròjà tó lè sọ pé wọn ò ní kú sọ́nà bí èéfín so ní oṣù 5 sẹ́yìn ní tí ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀ yìí ẹ̀yin náà gbé pẹ̀lú wa a sọ wípé káyé máa sọ pé káwọn kan ṣe mọ́ káwa gan dá sí a dẹ̀ dá sí
àǹfààní àkọ́kọ́ ni pé a dá sí ìdúnkokò mọ́ àwọn èèyàn 12 tí wọ́n kó ní ilé olóyè Sunday Igboho ó dópin o àgbọ́pọ̀ ẹ̀ mọ́ o ó ná wa lówó o ṣùgbọ́n nítorí pé a wà papọ̀ àmọ́ lára o ní orí afọ́nrán yìí nítorí pé a da ẹnu pọ̀ a sọ pé ọ̀rọ̀ Yorùbá nation yìí ṣe bí ẹni tutù látìgbà tí wọ́n ti kọlu lóyè kẹ́ ẹ ṣe jẹ́ ká tún ṣe díẹ̀ kákan tẹ̀ kàn ṣe gírígírí nígboro lórí afọ́nrán yìí náà láti ṣe owó lórí. bẹ́ẹ̀ ni ká fake wọn díẹ̀. ibẹ̀ láti wá rò pé nǹkan tó tiẹ̀ wà lẹ́yìn ẹ̀fà máa jèjè lọ à ń dá sí wọ́n mú wọn lẹ́ni à ń dá sí wọ́n ṣe kíní kan là ń pariwo yìí tá a bá fẹ́ gba ilẹ̀ Yorùbá yìí lóòótọ́ à ń láti wá mú bí iṣẹ́ kó di pé ṣe rí gbogbo nǹkan tí wọ́n fi ń tan àwọn èèyàn wa òṣèlú ni o ìgbani àti ẹrù àti ìgbani ó yẹ yín sìn ẹ ṣe jẹ́ ká lo ẹnu wa tó papọ̀ yẹn ká wá ṣe bẹ́ẹ̀ ká wá tira wa bọ ọ̀rọ̀ pé Yorùbá ń lọ yìí so àwọn àǹfààní tó wá wà ń bẹ̀rẹ̀ o. ìyẹn gan mo fẹ́ béèrè lẹ́sẹ̀ lẹ́ẹ̀kejì. àríṣe láríkà ní bàbá rẹ̀ gùn ẹ mọ̀ kí tí bá ní kí n máa kà í ta ti ṣe tó sún wa débi pé a lè ṣe jù bẹ́ẹ̀ lọ on a larger scale. ìyẹn ló bí Yorùbá Union ní pé bóyá ẹlẹ́gbẹ́ kan lẹ́yìn jẹ́ níbì kan oyè bóyá èèyàn kan lásán gọ́tì ẹ̀ nìwọ́ jẹ́ ó lè darapọ̀ kó jẹ́ àǹfààní nǹkan tí a máa kóra wa jọ láti lò yẹn rèé o lákọ̀ọ́kọ́ ṣe rí tí wọ́n bá sọ pé àwọn èèyàn tó nífẹ̀ẹ́ sí pé kí Yorùbá kó dá dúró lóòótọ́ yìí a realize yìí pé àwọn èèyàn wa tí wọ́n ti fi ọ̀rọ̀ tó ti fi kí la máa pè fẹ́ lo Yorùbá kan bẹ̀ yẹn tó ti fi lògbòlògbò pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà ni wọ́n pọ̀ jù ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bó ṣe ń wù wọ́n tó ọ̀rọ̀ Nàìjíríà bàjẹ́ kò wọ́n rówó san wọ́n rówó gbáṣe wọ́n rówó oúnjẹ ṣe wọ́n ti yẹ pé tá à ń sọ yìí ó ń kan àwọn èèyàn wa tá à ń sọ yìí náà ẹ wò láàrin oṣù méjì péré tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rọ̀ ìbò wọn kò ṣèbò wọn tó ń ṣe yìí Clemo ẹ rí i pé ó láwọn èèyàn wa kan tí nǹkan tó fi ń tàn wọ́n yẹn tó ń pariwo Yorùbá nation lóṣù mẹ́ta sẹ́yìn tó jẹ́ lọ́jọ́ tèmi wọ́n ti pohùn dà ìyẹn ló fà á tá a fi sọ wípé tá a bá máa sọ fúnrú wọn pé ṣé nǹkan tó fi ń tàn yìí ló fẹ́ lọ gbà ni ẹni máa gba ẹni tó bá máa gba àgbàdo lọ́wọ́ ọmọ tó fẹ́ fún lákàrà ó yẹ kó fòyìn díẹ̀ sí o ìdí yẹn tá a sọ wípé àwọn èèyàn wa à ń láti wá bá a ṣe máa tá máa di ara wọn tá máa jẹ́ kó yé wọn pé wọ́n lè trust wa tó bá mú Yorùbá nation dání ìyà ò lè jẹ́ torí àwọn èèyàn yìí nǹkan tó bá dé wàá rí ibi sá sí torí ariwo tó ń sọ jù ní wípé tó bá délẹ̀ tán tàlá tó nídìí ló máa da ó jẹ́ sọ́rí wọ́n ń pariwo Yorùbá wọ́n ń pariwo tó bá délẹ̀ tán torí ló máa di o a fẹ́ káwọn èèyàn wá rí wípé tí a bá tá a bá jẹ́ òṣùṣù ọwọ̀ sẹ́ẹ̀ á dẹ̀ lé díẹ̀ láti ṣẹ́ ẹni tí ò bá dẹ̀ gbàgbọ́ kó lọ wo rẹ́kọ̀dù wa lóṣù 5 sẹ́yìn ìyẹn tó Clemo ni ò mọ̀ bóyá mo wí bẹ́ẹ̀ni ẹbí ire wà láì èmi náà mo wá fọwọ́ sí báyìí in register tèmi náà mo rí i pé iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe yìí Ọlọ́run ẹ mọ̀ dẹ́kun rẹ̀ àmọ̀ support sí àmọ̀ sọ́ọ̀kì látẹ̀yìn tí mọ́tò bá fẹ́ yí wá sẹ́yìn látòkè sápátì á fi sósì lẹ́yìn á sọ́ọ̀kì ẹ̀ ṣùgbọ́n nǹkan àwọn èèyàn tó ń sọ pé Peter Obi kí wọ́n sọ̀rọ̀ àwọn ẹ sọ̀rọ̀ ayé tẹ́ẹ̀tì ìgbọ̀n náà ni láti after 62 years tẹ́ẹ̀tì smart sórí. nǹkan tẹ́ bá fẹ́ kọ́ dẹ́kun ariwo Peter Obi a lè wáṣẹ́ gbélé àwọn èèyàn lọ́wọ́ láàrin oṣù mẹ́fà sí tó ṣe ọ̀rọ̀ ìbò wọn yẹn bàbá tó Clemo. kò sí nǹkan tí Peter lè ṣe ó nínú rẹ̀ ká má parọ́ ó nínú rẹ̀ ó fẹ́ ṣe kankan ṣùgbọ́n kò lè ṣe nǹkan kan pẹ̀lú 1999 constitution. kò lè ṣàlàyé bá a ṣe lè kúrò lórí ọ̀rọ̀ tó mẹ́hẹ̀ yìí kò lè ṣàlàyé ẹ̀. mo sì béèrè lọ́wọ́ ẹnìkan sì pé fún mi kọrẹ ó lóun ṣe lọ́ọ́ lóun ṣe political science mo ní fún mi correlation between section 141 1999 constitution and 183 ó lè explain it now.
different posts pọ̀ jù wọ́n lè ń sọ fáwọn èèyàn yìí a ní wọn náà ládùúgbò wọn ṣúgà sí bí pé Peter dẹ̀ pariwo kò lè yanjú ìṣòro yìí kò lè fún yín ná ìgbà tó bá wọlé gan wàhálà ó ti wá pọ̀ sí torí wọ́n fẹ́ kí ìjọba rẹ̀ ó mọ wọn ní fẹ́ kó ṣeé ṣe fún. orí àǹfààní lọ́gọ́rọ̀ àǹfààní tá à ń sọ lẹ́ẹ̀kan bó ṣe dárúkọ àwọn èèyàn wa tó wà ní Stuttgart yẹn bẹ́ẹ̀ làwọn èèyàn wà káàkiri báyìí sìn tí wọ́n ń polongo àgàgà ọmọ Yorùbá tí wọ́n ń polongo pé ìlú òyìnbó lọ́wọ́ pé Tinubu kọ́ òun ló lè gba Nàìjíríà lẹ̀ kó rescue wọ́n mọ̀ pé kò lè ṣẹlẹ̀ ṣùgbọ́n wà ń bẹ̀rẹ̀ ṣé wàá rírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ó máa dé àsìkò kan àwọn ni wọ́n máa polongo Yorùbá Union yẹn ṣẹ́mọ̀dí òun ni pé torí ìkà ni wọ́n dẹ̀ sọ pé ń gbà míì ẹni wọ́n ní ẹni burú mọ̀ ń gbà míì o but at the same time òun wẹ́ni tó máa sọ fún ni kò yé so yẹn ló jẹ́ pé ṣé gbogbo wọn yẹn tó bá padà wá yá àbí kí ni kéèyàn wà ń lu òyìnbó ó mọ̀ pé ò lè kọ́mọ ẹ lọ lé yẹn ó mọ̀ pé ìwọ̀gàn ò lè gbé ń bẹ̀ ó wá jókòó sọ́hun yẹn ó wá ń sọ fáwọn ọmọ Yorùbá nílé tí wọ́n fara ìyá lọ́wọ́ báyìí ìwọ wà ní Stuttgart ó wà lamẹ́ríkà ó wà ní London wọ́n change dollar ní 700 wọ́n change pound sterling ní 800 ìwọ ń lówó sí ìyá ń jẹ àwọn èèyàn wá sí nílé ń bẹ̀ yẹn so àwọn nǹkan tá a máa ṣe yìí àwọn ẹni yẹn gan pẹ̀lú àwọn èèyàn tó máa padà wá amágbóná lọ́sẹ̀ Clemo. lágbára Ọlọ́run alálẹ̀ àwo yóò wà lẹ́yìn wa ẹkùsẹ́ takuntakun kẹjá fáwọn tó kù ní àyè láti béèrè àwọn ìbéèrè wọn ẹsẹ̀ ń gbọ́ ó dàbọ̀. so àwọn èèyàn wa ti ń sign up o wọ́n ti ń sọ fún mi báyìí o ṣùgbọ́n bóyá 10 ni wá bóyá 20 ni wá oye tóun kò lè jẹ́ èmi náà ń ṣe tèmi lọ́wọ́ o so tá a bá sọ lálẹ́ yìí tá a bá sọ yìí tá a bá ṣe lálẹ́ yìí tó bá tún yá àtúnṣe lẹ́yìn ẹ̀ ló ń bẹ̀ yẹn. tuale ṣé kó wálẹ̀ bàbá. wàá jẹ́ kó wálẹ̀ o alpha. adé ẹ̀kúṣẹ́ olúwa kúṣẹ́ o èmi ti jíṣẹ́ tọrọ mi o ó wá kù sí gbogbo alọ́wọ́ báyìí sí o Maiyegun kọ́ ló ń ṣe kíní báyìí o ó ti di tiwa báyìí o ṣe wá ní àwọn ọ̀sẹ̀ tó máa tẹ̀lé sìn yín ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn èèyàn tí wọ́n máa padà máa join ní wa gẹ́gẹ́ bí member trustee ni o member board ni o gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní tò wọ́n láìpẹ́ yìí ń sìn ẹ bẹ̀rẹ̀ sí ní mọ̀ yìí pé Maiyegun kọ́ ní kọ́kọ́ mọ́ báyìí o èrò ti pọ̀ lọ́kọ̀ ọbọ̀. àṣẹ ẹkùṣẹ́ mo tẹ̀ ti sign up mi gan-an mo ti sign up kíákíá. kò dẹ̀ lé kò sí kíní òkè mo ti sọ fáwọn èèyàn pé ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí rẹpẹtẹ tó ń lọ ń bẹ̀ wọ́n ti jẹ́ kó yé mi pé àwọn tó sign up ò gba welcome email mo ti ń bá wọn tèmi sọ̀rọ̀ lábẹ́lẹ̀ sí pé kí ló ṣẹlẹ̀ mo rò pé ó yẹ kó pẹ̀lú nǹkan tó máa ó yẹ yín wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ nevertheless eventually ẹ máa gba welcome email yẹn or a corresponding email kan tó máa ṣàṣọ fún yín pé you are welcome ẹ̀yẹn tí ò bá ti gba títí ẹ̀ but ẹ bá wa dá sí. I just called to just say thank you. Thank you and thank you to everybody. Thank you, sir. On the platform that have been pushing and pushing and pushing. Here we are. Let's get it on. Maiyegun, when are you going to do it? When Maiyegun bring this up is here now. Ó lè má ti fully o, but ìwọ tó bá ti nífẹ̀ẹ́ sí àsìkò láti jẹ́ ká mọ̀ rẹ̀ sir. Let's get it on because kò sí time wọn o. Kò sí o. Nigeria ti porogodo. Ó ti porogodo finally. Ó máa implode very soon. My only fear now is that ta ló fẹ́ darí wa tó bá di Babangida. Because ó ṣe ń lọ sìn implosion yẹn ló kùn sìn. My fear is that tó bá di Babangida ta ló fẹ́ darí wa ẹ fi bàbá Akíntóyè sẹ́gbẹ̀ ẹ fi bàbá Adéníran sẹ́gbẹ̀ ẹ fi chief Ìgbòho sẹ́gbẹ̀ ẹ fi màmá Onítìrí sẹ́gbẹ̀. Which other people will take hands of affairs, more or less like administrators that will put things in place for a proper nationhood? That is my fear. Mo rí nǹkan kan lórí ìlà láìpẹ́ yìí bóyá àná àbí jẹta tí àwọn kan tí wọ́n discuss ó dà pé bóyá Koiki ni àwọn kan discuss nípa
governmental formation àbí nǹkan bọ̀ mi ò rò pé wọ́n forúkọ sí ó dà pé àwọn tó really ń ṣe ọ̀rọ̀ nípa Yorùbá nation especially àwọn ìlànà yẹn right wọ́n ti gbé àwọn framework kọ̀ọ̀kan sílẹ̀ bọ̀ bóyá personalities tó máa fi wọn up lẹ́yìn mean wọ́n ti ń ṣe àwọn structures kọ̀ọ̀kan. That is what I mean. That is what I mean. Yeah. That is exactly what I mean. Èmi ò lè answer yẹn bọ̀ dà pé bóyá pé idea of how is it going to be yẹn àwọn kan ti ń ṣe nǹkan kan lórí ẹ̀ o get in sin tí bá get more information máa share yẹn pẹ̀lú wa get mo rí tó ti sọ structural nǹkan tí mo ń sọ gangan ni pé who is watching the watchman who is who the problem we are in today the Tinubu and the rest of them and most of the rest of them wọn kò látọ̀run wá they came from somewhere they process àwọn èèyàn mọ̀ ọ̀gbà tí wọ́n ti ń ṣe gbogbo wàhálà ìtọ́ ti ń ṣe gbogbo criminality involved so we have to know who is in that list who is in that committee we have to vet it we have to know who is who so that we don't go back to the same problem we are running away from. That's true. That is my fear. Àwa ní chance nǹkan tí a lè pè ní pathway yẹn ló ṣe jẹ́ pé tí effort láti bring everybody together tó bá finally work out eventually I believe that picture will be clearer because they should make it public. They should make it public. Just like what we are doing. I want everything to be public. Yeah. Koiki and the rest of them. They should make it public. This is the person that these are the committee, these are the people. We don't know who are they. Because institution whereby we are sometimes in character. Yeah, Baba. If bá fẹ́ kẹ́ mi sọ tinú mi o èmi á sọ wípé yes sir. Ó sound frustrating pé kò sí answer because wrong person lẹ́ ń bá sọ̀rọ̀ ń pa get Yorùbá mi so èmi wá lè lọ ṣiṣẹ́ lé lórí kí n get info lórí ẹ̀ but mi ò lè deny pé wọ́n ń ṣe nǹkan kan lórí ẹ̀ as I talk to you right now ṣe get. No, you are not the wrong person I'm asking. It is a platform. Nǹkan mo yẹn sọ pé ká ní pé bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn sìn right ká lè mi ní answer ni ṣe yẹn sìn irú ẹ̀ ṣe ń sọ yẹn sẹ́yìn ní máa wò pé where is but nǹkan tí mo tà tí mi sọ ni pé ẹ jẹ́ ká stick to nǹkan táwa ń ṣe yẹn right and then at the same time because nǹkan kan náà ló máa lead sí nǹkan kan ṣe mọ̀ ṣá so eventually Akèrègbè á fi ibi tí wọ́n máa fokùn sí lọ́rùn ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá Akíntóyè Professor Akíntóyè bàbá Adéníran mi ò mọ̀lá o lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ nípa èyí when it comes to ọ̀rọ̀ Yorùbá nation and everything àwọn ni leader àwọn ni vice yẹ so any other thing tó bá ń ṣe lábẹ́ wọn àti everything yẹn except tá a bá find out mi ò ní fẹ́ ká lo speculation kó dàbí gbàtẹ́ pé bóyá kò sí nǹkan tó ṣe I want to say we have to find out. We need to know. I agree. We need to know what is going on. We need to know what is going on. We are not trying to take from them. We are not saying we are not so that they don't feel like pé ṣé you get pé sáré bẹ̀rẹ̀ náà. Whatever tó ń tọ́ lè máa ṣe whatever tó ń tọ́ lè máa ṣe at some point lójú tèmi so many of us ló ṣì máa padà wá rí tó máa find the pictures answers yẹn èèyàn máa rí tí answer yẹn ò bá dẹ̀ wá there will be other answers lójú tèmi o but for now èmi ò bá wò pé ẹ jẹ́ concentrate lórí pé ṣá lè make a difference bá ṣe plan ṣá tẹ̀lé bring àwọn èèyàn together at all bá ṣe plan ṣé you get today is that journey ló bẹ̀rẹ̀ so I appreciate your concern o kì í má parọ́ o but today mi ò ní answer. ẹ ṣé o everybody o ẹ ṣé o ẹ ká dáwọ́ bò ó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àti bẹ̀rẹ̀ ni ẹ o àti bẹ̀rẹ̀ ni ẹ generations ni o àti bẹ̀rẹ̀ ni ẹ o lágbára Ọlọ́run àní tí a ṣe ti o lágbára Ọlọ́run it will be better. Thank you very much. Mo ní another caller ló ń bẹ̀ yẹn ẹni sùúrù jẹ́ kí n wo connection yìí ná mi mọ wáyé tí o ṣe connect mọ́ kí lórúkọ ẹ̀ straight hello ṣe ń gbọ́ mi. Mo ń gbọ́ Maiyegun. tó princess kọ́ nìyẹn princess ni o. Maiyegun mo ń gbọ́. Ẹ kálẹ́ ó tẹ̀lé tẹ bá wa dá sí today is that launch day mo rí táwọn àpá èèyàn tí ń wò pé princess dá anyway so ẹ kálẹ́. Ẹ kálẹ́ ẹ kú ètò happy new month everyone. Èmi ti register láti ìrọ̀lẹ́. Ẹ̀yin ti beat me to it. Bẹ́ẹ̀ni
but mi ò rí ọ̀kankan níbẹ̀ ibi tí mo ti register ẹ̀ náà ni mo nìkan náà ni mo ń lè view. Profile yín exactly. Then o nìkan náà ni mo lè view mi ò rí any other person. Mo ti fẹ́ máa ráwọn èèyàn ń bẹ̀ ká ti bẹ̀rẹ̀ báyé fẹ́ bẹ̀rẹ̀ you know. All that forum and all that sure. Exactly. Yeah, lálẹ́ yìí a fẹ́ sign up ni check it so that. Okay. To bá wá di after we only want to di bí ọ̀la ọ̀tún la ó ti yẹn sìn then other activities might pop up again. For now ó ti yẹn ká máa. Okay, because mo ti rí support our cause. Ibi tí mo ti rí support our cause mo click lórí ẹ̀ tí kò ṣí. Yeah. Okay. Ìyẹn ò ṣí. Then àwọn èèyàn tá ti ní kó lọ sign up náà tó ti register. Ó ń béèrè lọ́wọ́ wa pé ibẹ̀ yẹn náà àwọn click ẹ̀ kò dá wọn lóhùn. Màá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ẹ ṣe kó dá wọn lóhùn o. Okay. Màá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. On the side yìí pé bóyá ṣe ní nǹkan tá a ṣe temporarily nsìn ni wípé other things tí tó appear ń bẹ̀ yẹn bóyá bíi sign in, login, support our cause, know about other things tó yọ yẹn. Tẹ́ bá click wọn. Ó máa dá yín padà síbi pé kẹ́ sign up ni. Na tẹ́ bá wá sign up tán, àwọn ṣe tó tẹ́ sọ pé profile yín nìkan lẹ rí yẹn. Ẹ ti rí bí tẹ́ ti lè upload photo ti yín àti other things as well, yeah? Yeah, mo ti upload photo tọ̀dọ̀ mi. Ṣé wá rí gbogbo everybody ń sìn àti àwọn èèyàn tí mo ṣojú sílẹ̀ rékété ni. Àwọn èèyàn tí ìríra wọn sìn because ó ní nǹkan tó pè ní blog ìyẹn níbi tí ẹ ti lè interact. Well, everybody. Our section kan náà wà tẹ́ pé ẹ lè send the instant message àbí kí la máa ń pè DM, personal message inside. Yeah, like direct message, yeah. Ṣé tá bá ṣí yẹn activity yẹn máa wà ó ti yẹn so máa sáré rọ́ jáde yẹn but àwa fẹ́ ṣe stage by stage, right? So that get us a bit. So tẹ́ bá click any of them ṣé ló máa dá yín padà sí sign up or sign in. Ó ti yé mi báyẹn Maiyegun ọwọ́ ló máa ń ṣíwájú ijó. Ọwọ́ ló máa ń ṣíwájú ijó. I am very happy with this. Great. I am really proud of us. I'm proud of you. Well done. Yeah. And táwọn èèyàn wá fọkàn balẹ̀. Ìrìn ogún ọdún. Ìgbésẹ̀ ọkàn báyìí ló máa ń bẹ̀rẹ̀ á ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Èèyàn kan fẹ́ bá wa jagun wọ́n fẹ́ bá wa àlà fẹ́ kó nǹkan ogun jọ ń bí o a fẹ́ support àwọn èèyàn wa ni o bóyá ní máa jagun oúnjẹ àṣà wà nú ẹ̀ àṣà jẹun àṣà wọṣọ àṣà lè dúró gbàgbé pé poverty lọ́wọ́ ẹ̀kan náà ìsọ àwọn èèyàn wa so tó ń jẹ́ bá dẹ̀ ti kúrò nínú ìṣẹ́ ti bùṣe so whatever it is bá ṣe bẹ̀rẹ̀ yìí báyìí bẹ̀rẹ̀ tó máa tóbi mọ́ wa lójú lágbára ọlọ́run nìyẹn ọlọ́run á dẹ̀ kún wa lápá lórí ẹ̀ kò ní sú wa kò ní rẹ̀ wá àní kú sọ̀nà bí èéfín lórí ẹ̀ àdẹ̀ ní jẹ̀bi bọ́ ń bẹ̀ èmi ò háìdì sábẹ́ òrùlé kankan. Yorùbá ni mí ná kí Nàìjíríà tó wá into place. Taking away history from schools does not mean pé mi ò mọ history ti tèmi. Àwọn ọmọ mi dẹ̀ mọ ibi tó ti wá, ọmọ pé Yorùbá làwọn. So béèyàn kan bá dìde from anywhere ń ṣe tó ní àárí princess lórí kíní kan kí ló rọ ṣé ń bẹ̀ máa ní àwọn èèyàn wa ni. Àwọn èèyàn ti wá rèé. Ṣé n tó sọ ṣé ó ń dùn mọ́ mi in fact ó ń dùn mọ́ mi jù gan ni n tó ń ṣe ń bẹ̀ ṣé ó bá mi lára mu yes ó bá mi lára mu opinion wọn ṣó wà valid definitely ó wà valid ṣó ní the amount of number èèyàn tó lè fi dúró as a group definitely we have it ṣọmọ tó ń ṣe ń bẹ̀ ṣé kò ń ṣe àwọn àpọ̀dà láǹtóró ló wà ń bẹ̀ yes àwọn tó rí wá pé làwọn ń bí kò ń ṣàrìn dẹ̀. So I'm just ready for it. And I'm ready to share it round with people. Kó register síbẹ̀ ká mọ bí tá à ń lọ. Káyé pọ́n jẹ̀bẹ̀ láti sà. August láti wọ̀ yìí.
ká mọ bí kí gbogbo àmọ́ bí tá à ń lọ yẹ tá a bá fẹ́ máa sọ síbẹ̀ ká mọ yẹ tá a fẹ́ máa sọ síbẹ̀. last stage tí ẹ ṣe nìyẹn mo ti sọ yìí pé ó dìgbà tá a ṣe rí ìyẹn ní ìgbà tí activities orí ibẹ̀ yẹn bá bẹ̀rẹ̀ fully princess ibi tí ọ̀rọ̀ Olúṣọlá bá dérò rèé o. $1 bí one. Fọ́tò Dàmáyégún. Mo ti ṣí tọ̀dọ̀ tèmi ẹ̀ rí ibẹ̀ yẹn ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn mo ń ṣe tèmi lọ́wọ́ kò ní. So princess of course tabajẹ́ ti bí ọ̀rọ̀ ti donation or not yẹn later nìyẹn nígbà tí gbogbo àwọn right people tó yẹ kó ti wà ń bẹ̀ legally tó ti wà àwọn tó máa ó ti yẹn ṣá tí mi ò lè sọ much ń sìn tí gbogbo yẹn bá ti sort open back end yẹn everybody lè sanwó lè ṣe direct debit tiẹ̀ ńgbà yẹn kò yé báyìí ńgbà yẹn gan àwọn dẹ̀ lè wá máa list project wa ńgbà yẹn kò báyìí la fẹ́ ṣe kò báyìí la fẹ́ ṣe kò báyìí la ń ṣe kò báyìí la ń ṣe ara wọn balẹ̀ ni wọ́n bínú Maiyegun. sí rush mo mọ ní ẹ̀ mọ̀kàn tó ṣẹlẹ̀ àwọn èèyàn bá sọ pé o bá ti ṣe gbogbo ẹ̀ tó ń ká tó bẹ̀rẹ̀ yìí jàre meanwhile dẹ̀rẹ̀ tí bá ní ká ní sùúrù oṣù kan mọ́ àwọn èèyàn wò pé Maiyegun gbà wọn kí ni máa bẹ̀rẹ̀ nísìnyí mo fẹ́ mọ iye wa tá a ti ready kí gbogbo àwọn tó kù tó join ni wa so princess ó ti bẹ̀rẹ̀ nìyẹn o. Olúwa ṣeun adúpẹ́ I'm very happy I'm so proud of all of us you know I am proud of us I'm happy we are starting this you know bridge là ń build bridge tá à ń build yẹn àwọn ọmọ bá wọn gùn àwọn ọmọ wa náà á gùn bẹ́ẹ̀ àwọn ọmọ wa náà á gùn bẹ́ẹ̀ we are setting a very great legacy kò dẹ̀ ní wú wá lágbára Ọlọ́run á sì fún wa ṣe délẹ̀ all right so Maiyegun ó dàárọ̀ ma thank you very much princess so ẹ jẹ́ kí n gbé another one ẹ ló ń bẹ̀ yẹn. Hello, sir. Maiyegun. Yes, sir. I'm the most fortunate man in the world today. So have I as well. Thank you. So 2 fortunate men are meeting for the first time, sir. You have to pay me fine that I'm not able to get. I am sorry, and for being the first offender or first time offender on this platform, sir. LFE, you can put it on the house, sir. Mogudo for one from General. God bless you, sir. Sir, mo gbọ́. Taiwo ló ń pè láti Mexico. Taiwo láti ó péjọ mẹ́ta, sir. Ọjọ́ mẹ́ta kẹ̀. Mo máa ń disturb WhatsApp page. WhatsApp. Ó pọ̀ ni mo ní bí almost 13,000 read nbẹ̀ àfi sùúrù sir. Tí n bá mú fún yẹn dání lọ́wọ́ yìí sir mi ò fi bẹ́ẹ̀ lò but ẹ ṣáà má bínú. I'm glad that I make it in tonight. Ọ̀gágun àgbà jákèjádò ayé ni ó yé mi. Ọ̀gágun àgbà. Obviously. Ọ̀gágun àgbà jákèjádò ayé. So ẹ dáhùn gbogbo èèyàn ló gbọ́ báyìí sí sá o. Yemi mo kí princess o mo kí gbogbo àwọn jankan àwọn ògidì ọmọ wa. On kí yín o bàbá. Maiyegun ọ̀rọ̀ mi ò ní pọ̀ bá a ṣe ń bá a lọ yìí ká máa bá. Ṣùgbọ́n kíní kan ni mi lọ́kàn tí mo kàn fẹ́ sọ lálẹ́ yìí ọ̀rọ̀ mi pọ̀ bí mi ò fẹ́ sọ. Lóòótọ́ a fẹ́ tákù ibi ní ilẹ̀ Yorùbá. Nǹkan kan wá sí mi lọ́kàn ní àárọ̀. Ká tó máa fáwọn èèyàn wa ká tó máa tán jẹ fáwọn èèyàn wa. Ṣé kò possible ni? Mo débì kan ní Mexico. Ṣé orí tó bá ti wọ ọbẹ̀? Owó kékeré ló máa ná máa jẹ àjẹyó. Wà á dẹ̀ jáde. Ṣé nǹkan tí mo sọ yé? Mo wà pẹ̀lú yín sà. So ọ̀rọ̀ mi pọ̀ ṣùgbọ́n ẹyọ kan ni mo kàn fẹ́ sílẹ̀ lálẹ́ yìí màá máa gẹ́tì. Ní ìta lè sọ pé bóyá bíi food bank ẹ mọ̀ pé àwọn kan wà tó lè rọ̀nù irú nǹkan bẹ́ẹ̀ yẹn gan fún wa nílé iṣẹ́ mọ́rú ẹ̀ṣá àwọn èèyàn ilé oúnjẹ ti wà ń bẹ̀ already ẹ kàn lọ́bẹ̀ náà ni wọ́n sọ fún wọn ní pé ẹ wá gbogbo first èèyàn 300 tó bá jẹun lọ́dọ̀ àbí first èèyàn 100 tó bá jẹun lọ́dọ̀ yín ní àárọ̀ yìí mà ẹ má gbowó lọ́wọ́ wọn o especially àwọn tó lè afford ẹ̀ ẹ mọ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ náà ẹ̀kẹ́ oríṣiríṣi ọ̀nà la lè ṣe ó sọ pé tọ́wọ́ wa bá tẹ̀kú dà oríṣiríṣi ọ̀nà la lè gbà join ìwọ àwọn èèyàn wa lára kó jẹ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí
wá ní dọ̀rọ̀ tó yẹ pé àdé máa kó sẹ́nu báwọn èèyàn sọ ọ̀rọ̀ Yorùbá nation yẹ kò ń ṣe nǹkan tó yẹ káwọn èèyàn máa kó sẹ́nu bára wa sọ kó tó yẹ ká máa jiyàn lórí ẹ̀ rárá ṣùgbọ́n àwọn tó pín wa sí yẹlẹyẹlẹ wọ́n ti fi oríṣiríṣi kan pín wa so sir mo agree pẹ̀lú yín. Maiyegun. Yes sir. Gẹ́gẹ́ bí I want to tell less than 1 minute now. Ó yẹ kí n máa sọ̀rọ̀ platform mi ìmọ̀jọ́ tí mo tún máa ní time yìí ṣe rí nǹkan tí mo fi sọ yìí ọkàn tí mo pé eléyìí máa ní ju raw food lọ. I may be wrong. Ó máa ní pàṣẹ raw food lọ. A dẹ̀ nílò láti bẹ̀rẹ̀ lọ́nà tó lágbára. Ayé mi sà, ṣé ìjọ mi sà? Mo wà pẹ̀lú yín o, gbogbo wa là ń gbọ́ yín o. Ẹ jẹ́ ká wo bá a ṣe lè pilot ẹ̀ gangan tó máa dáwó ní platform yìí. Ká pilot ẹ̀ ká tiẹ̀ ìjà tó fẹ́ fún wa ní Ìkòròdú. Tó bá jẹ́ léyìn nìkan ká tiẹ̀ experiment ẹ̀ wípé tó bá ti dé ilé báyìí o wọ́n so oúnjẹ ń bẹ̀ tó bá ti di 200 naira lẹ̀ ẹ̀yọ́ wà á jàdé. Ṣé rí nǹkan òkú pẹ́ tàn káàkiri tó bá bẹ̀rẹ̀ kan ní Ìkòròdú kẹ́ ẹ tó mọ̀ pẹ̀lú social media ó máa tọ́ jìn. Maiyegun mo fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ ọlọ́run fún mi ló wà fún mi ọ̀rọ̀ mi pọ̀ tẹ́ bá fún mi 10 minutes máa sọ̀rọ̀. Ebi ti kọ ìtọ́sọ ẹsẹ̀ má rò pé sọ́sà tẹ́gùn mo ti kọ́ sílẹ̀ o ẹ̀ẹ́dẹ́gbẹ̀lé gbọ́. So thank you very much sir Sataiwo. Yes sir. So okay ẹ jẹ́ n gbé ẹlòmíì ṣe ẹlòmíì. So èmi náà ti sign up o by the way so ìwọ tó bá ti ṣe tọ̀dọ̀ ẹ náà mo sọ pé bó ṣe rí leléyìí kò tí ì sí rẹpẹtẹ ń bẹ àbí alọ́ọ̀kì gbogbo ẹ̀ lẹ́yìn ni kò yé báyìí alọ́ọ̀kì ẹ̀ lẹ́yìn ìyẹn ló ń pè pé lọ́ọ̀kì so ẹ má bínú pé kò sí rẹpẹtẹ ń bẹ bọ̀ èní lọ́jọ́ tí a fẹ́ ṣe nǹkan kò dẹ̀ ṣe yẹ nípa ìdí èyí à ń láti bẹ̀rẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ yìí ẹ ló ń bẹ̀ yẹn hello okay ó dà pé Sataiwo ti pè padà mo rò pé ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ kan yẹn ní sá. ọ̀kan ló wọlé ẹ má bínú. ẹ̀yà ok. Mo tí mò ń sọ ni wípé ká tó bẹ̀rẹ̀ contribution tá à ń sọ yìí ẹjọ́ like the way you write let us do a pilot something. tó bẹ ká ṣe pilot a lè ṣe for a week ká ṣe fún 1 week ẹ ti ká pilot ẹ̀ pé there is a location. We will fund the cooking. People will come and pay a token. I'm telling you, you are going to see the impact because I had it last year. Yeah. I got to this place in Mexico. We spend little money. Máa jẹun lọ ni àwọn lè má ṣe máa jẹun lọ. Ẹni máa jẹun ìwọ fún rẹ ló máa bá jáde. Ó ti ní minimum tó máa san. Àwọn lè má ṣe yẹn for now. Mo bá ti mú 100 naira wọlé within 2 hours. Wàá jẹ nǹkan tó fẹ́ jẹ wàá yó wàá dẹ̀ bọ́ síta àdèmà àti standardize ìwé wálé méjì lẹ́ẹ̀mẹ́ta I'm telling you we will go far ní láti ṣe kó tóbi. ẹ mọ̀ kàn ní pé a lè ṣe bẹ̀ ṣe sọ yẹn and like I said sir èmi ti bẹ́ẹ̀ thank you very much sir. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n gbé another call, a quick one. Ẹ ló ń bẹ̀ yẹn. Hello sir. Hello Maiyegun. Yes sir. Ṣé dáadáa lẹ wà o? Àdúpẹ́ o, àlàáfíà ni o, ṣe yín kọ́. Àlàáfíà ni mo wà bàbá mi ojú òní tí yìí o. Àṣẹ o. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé a máa já sí dáadáa. Àṣẹ o. Mo jẹ́ olólùfẹ́ Maiyegun tipẹ́tipẹ́ látìgbà tí Maiyegun ti bẹ̀rẹ̀ ní inú kitchen. Látàyè Brown. Èmi ni èèyàn yín tó wà ní Dubai tó bá rí pé máa rántí Fatai Alabi. Mo rántí ń sìn. Kò sí èèyàn tí mo ní àwọn èèyàn tí mo ti láǹfà láti bá sọ̀rọ̀ ní Dubai wọn ọ̀pọ̀ mo rántí. Báwo ni? Àlàáfíà ni mo wà. Báwo ni plan ìjọsí tẹ́ sọ pé bóyá ẹ fẹ́ move àbí báwo bákọ̀bákọ̀ yẹn? Ìgbà tí mo rí pé ẹ jẹ́ nìkan tó máa ń wà very busy tí n bá ti send message ẹ bá dẹ̀ ti tètè sọ̀rọ̀ so èmi náà dẹ̀ jẹ́ nìkan tó máa ń busy as well. But ní èmi mo wá ní pé this first time máa pè mo jẹ́ nìkan tó kàn máa ń listen
mo wá ní kí n fàsìkò yìí kí yín fún gbogbo iṣẹ́ takuntakun ojú òní tì í o ẹ ní ṣiṣẹ́ o gbogbo wàhálà yín lórí pé kí Yorùbá lè dúró yìí lọ́tùn lósì tẹ́ ń ṣe lè tẹ́tú mo lè mọ̀ tẹ́tú ṣe lè ẹ ní kábàámọ̀ àdúrà ni mo wá ṣe fún ilé ni pé àyà yóò ní gbèdì a kéde elédi a kò tọ̀ wọn lọ ní adáṣẹ ló bí ilẹ̀ ló bá tẹ̀pẹ̀ ẹ̀ tẹ́ bá ní kẹ́ má tẹ̀lẹ̀ pé a kú bí ajá ṣe ń kú ẹ tó bá ti ní kẹ́ má tẹ̀lẹ̀ pé a kú bí adìyẹ àgógó ṣe ń kú ẹ má tẹ̀gàn wọn ọ̀tá ẹ̀rọ ẹ̀yìn òdì kúkú bá wa ń pa àwọn èèyàn lẹ́yọkan kò ní pa yín tọmọtọmọ ọgọ́ kò ní ṣe yín kò ní tí ọmọ kò ní ṣèyàwó mo ní kí n ṣàdúrà fún yín kẹ́ máa gbìyànjú máa nìṣó àwa wà pẹ̀lú yín ní bàjẹ́ bàbá nísìnyí báyìí máa sọ̀rọ̀ a ní láti sọ̀rọ̀ ìgbà tá a bá ti jọ ráyè ṣáájọ́ kan àmàjọ ráyè àmàjọ click up yẹn ó lè jẹ́ gbà tẹ́yìn bá mẹ́sẹ̀gì mi ní fóònù máa wà lọ́wọ́ mi màá wá dáhùn padà àkókò wà nǹkan kan yanjú lórí tí tẹ try láti béèrè lórí ẹ̀ lọ́wọ́ mi ń gbà lọ́jọ́ sí bọ́ yeah God bless you ó yé báyìí sí ewé ọ̀ṣẹ́ ajá ọ̀ṣẹ́ lára gbogbo tẹ wílé ní báyìí. ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀. God bless you sir. mo fẹ́ máa. wọ́n fẹ́ àdínkù kan. Hello, Maiyegun General. Hello, sir. Kábíyèsí o. Hello, Ọládàpọ̀ láti Washington DC. Kábíyèsí o, Ọládàpọ̀. Sir, gbogbo ìlú ń gbọ́ yín báyìí o, ẹ bá wa dá sí o. Yeah. Number one, mo dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ ribi tẹ́ ń ṣe. Mo dẹ̀ gbàgbọ́ pé lágbára Ọlọ́run, Yorùbá á gbé yín, Oòduà á gbé yín. Àwọn bàbá wa mọ́nímọ́ní máa ń pòwe kan wípé ẹni tó bá ṣiṣẹ́ àdúrà tẹ́ bá gbàdúrà fún àdúrà ló máa mọ̀. Àwọn tó bá tó ń ṣiṣẹ́ èpè tẹ́ bá tiẹ̀ gbàdúrà fún wọn náà èpè náà ló máa mọ̀ wọn. Mo gbàdúrà lẹ́nu gbogbo eré tẹ́tẹ́. Òun ló máa ṣe kí ni o. Òun ló máa tẹ̀lé èèyàn òun ló máa jábọ̀ fún. Nǹkan mẹ́ta péré ni mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí ẹ̀ nítorí àkókò. Ìkíní ń bẹ̀ ni pé mo gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa sọ gbẹ̀yìn nísìnyí pé kán ṣí bóyá ilé oúnjẹ kékeré kan káwọn èèyàn máa lọ jẹun. It's a very very good idea. Tí a bá tẹ̀lé ẹ̀ ó máa tètè yọrí sí dáadáa ju torí raw food lọ. Nígbà táwọn ọ̀jọ̀gbọ́n bá gbé yẹ̀wò sọ́tún gbé yẹ̀wò sósì wọ́n á rí i pé ọ̀nà wà ń bẹ̀ o ọ̀nà wà ń bẹ̀ dáadáa. Ìyẹn ìkíní. Ìkejì nípa ọ̀rọ̀ security bàbá máa ṣiṣẹ́ àgbẹ̀ náà tí ó bá security kò sẹ́ni máa lọ sóko brọ́dà mi tí ó bá ti sí ààbò tó fẹ́ lọ sóko àtẹ̀yìn la mọ̀ pé a ò lè lẹ́bí Nàìjà ní ìsìnkú náà fẹ́ lọ sóko ká ní kó máa lọ àá ní tó kà kó lọ sóko àá máa fún lóǹkan tó máa jẹ lọ́wọ́ tó ti dé dúró báyìí nísìn ojú wọn ti já wọn ò lè bọ́ síta wá ni. Gbogbo wọn àtàwọn tó wà l'Ábùjá àti gbogbo wọn tí wọ́n ti là wọ́n ti mọ̀ pé ikú ti wà lóko ló ń gẹ́ fúnra rẹ̀ gangan òun gan mọ̀ pé ikú ti wà lẹ́kọ̀ọ́. Òun gan ti ń dodge. Bọ́ mo mọ̀ pé àwọn bàbá máa ń pòwe kan pé ẹni tá a bá fi joyè àwòdì tí ò bá lè gbẹ́dì yẹ tá a bá yọ kúrò lórí oyè mi ò rí rò pé ìwọ̀ wà ń bẹ̀ o. Kò sí ìwọ̀ ń bẹ̀ bàbá o àwọn bàbá mọ́nímọ́ní. Kò sí ìwọ̀ ń bẹ̀. Tí wọn ò bá ti lè ṣiṣẹ́ tó gbé fún wọn kó kúrò ń bẹ̀ ìyẹn ló dín fáfá wọn tó doyè mú nílé. Àwọn bíi bàbá mi ò fẹ́ dárúkọ rẹpẹtẹ kó má dàbí pé mò ń ṣàfihàn ojú yìí irú àwọn Ìbà Gani Adams and co àkókò tá a ní ìdí wọn leléyìí tó bá ń gbọ́ kọ́ mọ̀ pé àkókò tó wúlò leléyìí tó ọ̀bá wa lè ṣe ìwúlò tó yẹ kó wúlò fún kó forí oyè yẹn sílẹ̀ tó yẹ pé oyè ló dẹ̀ jẹ́ bàbàrà fún wọn kó doyè mú kó wá àwọn tó máa ran àwọn èèyàn wa lọ́wọ́ tó wà pé nípa wọn tán èyí tó ṣe kókó ń bẹ̀ nìyẹn. Ìkẹta tó kù tí mi ò fẹ́. Káyé máa ṣaṣọ àtótónu káwa gan tiẹ̀ ṣe kankan máa rí kan sọ pé lápẹjá ló ṣe lè. Àsárídòkúbọ̀ yẹn ń rìn pẹ̀lú gbogbo irinṣẹ́ tó kó jáde ń jẹta yẹn. Àwọn pé ò lè gbé ìwọ̀n kan dání rí pé ó ga ẹnu lásán la ní. Yorùbá diplomacy ni a fi diplomacy ṣe àbí. Látọ̀dún ló ti ń fi diplomacy ṣe kílá àti ìrà lọ kankan bẹ̀. Ìkẹta nítorí àkókò ni wípé Warlord ni wọ́n pè wọ́n. Ó sún mi sá o, ó yà mí lẹ́nu.
tọ́dẹ̀ ń lérí tó ń léka tó ń sọ òyìnbó fatafata tó ń sọ gbogbo ẹ̀ fatafata àti ìrà lọ àràbọ̀ báyìí o. ìkẹta tí mo wá fẹ́ sọ ń bẹ̀ ni wípé Maiyegun General lórí ìtẹ́ sọ lẹ́ẹ̀kan àwọn ẹranko kan wà ní UK ń bí lọ́dọ̀ yín bẹ̀ yẹn wọ́n wà l'Amẹ́ríkà ń bí báyìí náà ìkan ọ̀kan lọ́mọ ọ̀kan lẹ́rán tó pe rẹ̀ lọ́kàn lọ́mọ tó wà l'Amẹ́ríkà tó wà Maryland bí báyìí tó ń fẹnu jábọ́ lọ́tún lọ́sì wọ́n lè pe àwa lọ́mọ àlè ní ìsinyìí àwa mọ̀ páwo ìṣọmọ àlè because àtẹ̀yìn lámọ̀ pé tí Tinubu ò lè ṣe é àìmọye àwọn tó ń bú mi lórí Facebook yẹn ò kàn mí tí Tinubu là ń pè Boko Haram là ń pè wọ́n orúkọ tá a sọ wọ́n ní àwa ti fún wọn ní súná tuntun súná tí Maiyegun fún ọlọ́dẹ̀ wọn máa jẹ́ wọn ò lè yí padà tí Tinubu ò lè ṣe é because Tinubu tí ó yàtọ̀ sí pé kò sí ọpọlọ mọ́. ẹ jẹ́ n sáré fún yín ní àwọn talking point kan kò yé báyìí sìn táwọn èèyàn bá ti sọ fún yín náà pé ọmọ àlè Yorùbá ni ò ní support Tinubu kò fi jẹ pírẹsidẹ́ǹtì ẹ má bá wọn jà ẹ wá sọ pé kò yé yín ni ṣé ọmọ ọkọ Yorùbá wo ló máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó dẹ̀ máa ṣe kíni o tó máa gbé ojú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ọmọ ọkọ là ń sọ sí yẹn o ta ni wọ́n lè pa ìyá ẹ̀ kó pa bàbá ẹ̀ kó pa ọmọ ẹ̀ kó boko ẹ̀ jẹ́ kó ní kó má bínú kò yé yín sá so àwọn tí wọ́n bá láǹfààní ibi tó ti máa ń sọ̀rọ̀ rẹ o àwọn tí wọ́n láǹfààní láti sọ fún wọn pé èyí tó ń ṣe fún wa yìí ò dáa wọ́n ní ká dákẹ́ àwọn wo ni Tinubu ara wọn ni fódìndín ọdún méje gbogbo nǹkan tó ń ṣe ńlẹ̀ Yorùbá pátápátá ni Tinubu fọwọ́ sí gbogbo èèyàn wa tó ti dolóògbé látàrí àwọn Fúlàní ajínigbé ajínipa yìí gbogbo àwọn èèyàn wa tó ti ta nǹkan ìní wọn tí wọ́n fi san owó ransom fún Fúlàní ẹ̀gbọ́n Yorùbá tí àwọn Tinubu dẹ̀ ń sọ pé kí Yorùbá dákẹ́ ṣọmọ ọkọ ni wọ́n so ìwọ tó bá wá sọ pé ò ní darapọ̀ mọ́ àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ta ilẹ̀ Yorùbá ṣe pé tó bá pẹ́ńlé tọmọ àlè bá pẹ́ńlé wọn á padà pọ̀ ọmọ ọkọ lọ́wọ́. a máa bálájọ bí òun náà máa bálájọ bí a fẹ́ claim entitlement. so kò sí àwọn ọmọ àlè wọn láǹfààní láti protect ilẹ̀ Yorùbá nítorí nǹkan tó fẹ́ jẹ nítorí nǹkan tó fẹ́ jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Maiyegun gbogbo ẹ lọ́wọ́ èmi mo dìídì ṣe survey gbogbo àwọn tó ń pariwo Tinubu yìí ni mo take time láti ṣe survey wọn gbogbo wọn pátá lọ ní nǹkan tó fẹ́ benefit mbẹ̀ àwọn tí ò ní nǹkan tó fẹ́ benefit kò sí tó lè lọ pé kọ́ńbùdì wò fún Tinubu wọn gbogbo àwọn títí kan ìtajọ́ àwọn olóòrẹ́ kan tajọ́ mi báyìí nígbà tá a sọ̀rọ̀ tá a sọ́bọ̀ nínú group ó ní ṣèbí tó bá di president òun máa padà lọ Nàìjíríà òun máa lọ jẹ commissioner mo ní ṣé commissioner ti ẹ yẹn ká wá wo life àìpọ̀yé èèyàn so gbogbo àwọn tó pẹ̀lú bó wọ́n ṣe ń gbọ̀ tẹ́sẹ̀ ṣe ń gbọ̀ gbogbo wọn tó máa benefit lọ́wọ́ àǹfààní so èmi o àtìdílé mi àtàwọn tí mo mọ̀ á máa sọ fún wọn. ẹ̀rí àìmọye wọn l'Amẹ́ríkà ń bẹ̀ yẹn tó yẹ pé ṣèbá Amẹ́ríkà lẹ́yìn náà ẹ̀ rí wọn ẹ sọ pé irú èèyàn wo lélẹ̀ irú ayé ṣé ọmọ Yorùbá lélẹ̀ yìí náà ṣe é rí ẹ wá máa gbọ́ irú wọn yẹn wá padà wọn náà wọn fẹ́ lọ ṣe sẹ́nétọ̀ wọn náà wọn fẹ́ lọ ṣe rẹ́ẹ̀pù èyí bí tẹ́ jókòó sí l'Amẹ́ríkà tí wọ́n rí fóòtò máa sọ pé Akin ti di sẹ́nétọ̀ eléyìí jẹ́ sẹ́nétọ̀ Nàìjíríà this same Akin táwọn ọmọ l'Amẹ́ríkà ń bì how many of them lẹ́yìn mọ̀ l'Amẹ́ríkà tẹ́ máa rí tó ti lọ joyè ńlẹ̀ yẹn tó yẹ pé wọ́n padà lọ fún èèyàn wa sọ́fà náà ni nígbà tó jẹ́ ìtọ́ máa jẹ́ láwọn èèyàn wa tán wọ́n padà sí Amẹ́ríkà yìí. táwọn ọdẹ wọ́n ń lo ná wọ́n ń lo omi gbogbo ẹbí wọn ló wà ń bì báyìí o tó ń gbádùn o wọ́n wá máa sọ fáwọn tó wà lẹ́kọ̀ọ́ máa jìyà wọ́n á ní kó tó lọ dìbò Tinubu tí ò lè dá sí pépà kò lè dá sí pépà àwọn tí lé ní ògbọ́n òye wọn. ìyá wọn ò tí ì dojú ẹ̀ tó bá dojú ẹ̀ wọ́n á gbọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ kan wọ́n ní ìyà ò jẹ́ olóògbọ́n ó ń ta ń tíṣà ẹ̀ nígbà tí ayé bá dojú ẹ̀ wọ́n á gbọ́n ṣe bá sọ fún wọn ọ̀gbọ́ bọ́ yẹn sábà sọ fún wọn gbà tí Buhari náà nìyẹn tán lọ pé rárá òun ni mẹsáyà ó ti di Jésù ó ti dànà bí ṣé ojú gbogbo òtítà ìjà báyìí ní ìsìn. wọ́n ti ń sá fún Buhari báyìí sìn wọ́n ti ní pé àwọn Buhari pé ó ti ẹ̀yẹ sìn pé Buhari ti fẹ́ẹ̀lì gbogbo àwọn tẹ̀ ń sọ tó wà Maiyegun General tẹ bá ń bá yín sọ̀rọ̀. àmà ojú wa ló máa ṣe kò ní ṣẹ̀yìn wa àwa ìlú láti máa ọ̀rọ̀ tí Maiyegun máa ń sọ máa ní ẹ̀dìyẹ wa àgọ́ wa ló sì máa dé díje wọn gbẹ̀yìn. dandan ni àwọn àgbàlagbà ló sọ a sì máa jèrè lọ lára wọn. ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé àgọ́ ló máa dádìyẹ gbẹ̀yìn bó gbádìyẹ ṣogún ṣọgbọ́n. a sì máa jèrè lọ lára wọn gbogbo àwọn ọ̀kọ́lọ́mọ à ń kó gbogbo àwọn oníranù má wà láká má wà lẹ́sẹ̀ gbogbo àwọn oníranù tó kóra wọn síbẹ̀ tó lówó tó máa gbà tó nìkan tó fẹ́ jẹ
wọ́n kó ní Facebook ní ìsìn tó ń pariwo àwa Yorùbá tá bá sọ pé Yorùbá nation ọmọ àwa ti ẹ̀gbà pọ̀ mọ́ àlè ni wọ́n àpẹẹrẹ wo ló ṣò pé ló gbà pé Tinubu ọmọ kan ni. Bàbá wa bí jókòó sí ẹ kí fẹ́lómi láyé brọ́dà mi ọlọ́wọ́ wà pẹ̀lú yín. Ẹ jẹ́ ń gbé Larry wọlé ó ti ń pè látẹ̀ nǹkan. Larry. Yes. How are you, sir? Yes, sir. What's going on, my brother? Good one. So, bá wa dá sí lálẹ́ yìí because a ti gbé dé báyìí o. Maiyegun a dúró díẹ̀ ó ní láti ṣe kíní yẹn báyìí, you know, ó ti dé báyìí o. Kò kàn tí ì dé tán ni o. Larry. Ó ti dé. Kòǹkárí àlọ́ mọ́sámọ́sá ó yá nà. Okay. God bless each and every one of us. Today is a wonderful day, and we really appreciate all our efforts and our togetherness. And what more can we say than thank God, because in everything, but we always thank God for everything. So this is the right step in the right direction. This is a good step and the right one in the right direction. But I know one time, Blackbird alone, we're all gonna make up there. Before the Roforofo fight starts, it's better as you don't start this one now. Because Roforofo fight goes on start. Like fella don't talk Roforofo fight. You understand? Yes, it goes on start. Àwọn ajẹ́ ti pọn mi sẹ́gbẹ̀ẹ́ sí omi yẹn làwọn á ṣe ètò ẹ̀ lọ́wọ́ yìí. Ní báwọn máa pariwo pé kí la dẹ̀ máa ṣe é sí yín o actually have something to do. Kírọ̀ fọ̀rọ̀fọ̀ fa ìṣẹ́ tó dé àwa ti ń pọn mi sẹ́gbẹ̀ẹ́ so àwa yọ̀rọ̀ àwọn tó hàn rọ̀fọ̀rọ̀fọ̀ ó yà padà kókó fàfàfà ó ti da rọ̀fọ̀rọ̀fọ̀ sí mi lára ó dà á sún lójú bọ́ síbẹ̀ yẹn lọ fomi sanjú. Kọ́ tó bẹ̀rẹ̀ sí máa háàkì no women in the city. A máa háàkì no women in the city báwọn Haúsá yìí. Tí wọ́n láwọn ya wèrè. Wọ́n á ríran wò. Àwọn politician wa náà wọ́n á rí pé no women in the city. Àwọn ọmọ ibi tí mo ti wá wá mo fẹ́ kọ̀ sọ̀rọ̀ jù nítorí gbogbo àwọn èèyàn mo fẹ́ gbogbo ẹni sọ̀rọ̀. Nítorí pé kí ni gbogbo àwọn bàbá yìí àwọn èèyàn tí wọ́n fẹ́ ká rọ́wọ́ gbé sókè. And I like that idea. Though I'm that man from Mexico. God bless you, my brother. Tí wọ́n sọ pé, yeah, I lè ṣe yẹn náà, but if no matter what, kò bá jẹ́ pé oúnjẹ raw la ṣe, kò bá jẹ́ oúnjẹ sísè náà ni, gbogbo ẹ̀ náà, òfìdá náà ni gbogbo ẹ̀ náà ló dá. But oúnjẹ sísè yẹn náà máa. It is already processed, so they don't have to do. Because I'm not only rice insane. Once you say my Lord kerosene, like this. But so that's the reason why I said, it's a good idea. No matter how it goes, no matter how we bring it out, go back the raw food, go back the processed food. So long as we are not going to be having anybody to mania. Yorubas are very funny. Very stupid idiots. That we have amongst us. Everybody got to survive. Survival of the fittest. So we'll get there. You understand? So immediately, mo fẹ́ ṣe àmì sí àdúrà tí Olúwo tó pè láti Dubai yẹn mo ṣàmì sàdúrà yẹn lọ́jọ́ mo fọwọ́ àdúrà bọ́jú Olúwo àmì àṣẹ wà. Àṣẹfà ó yá náà láṣẹ Èdùmàrè lápẹ Èdùmàrè ọgbọgbọ àní jíjẹ o. God bless you, my brother. God bless each and every one of us. Àjẹní kábàámọ̀. All right. So that's it, Larry nìyẹn o. So we have another 10 minutes. Hello, Baba. Oh, hang on. Hello there. Hello, Baba. Ẹ kú iṣẹ́ o. Àwa nìyẹn o. Ta ni mo bá sọ̀rọ̀? Ọdún lẹ́ ń bá sọ̀rọ̀ Yankee base ni but àwa ní Labour right now àwa ní Ogun State right now. Ẹ wà ní Ogun State ọdún. Yes. Láìpẹ́ first time tá a bá sọ̀rọ̀ gan lẹ́yìn dẹ̀ báwo ni o. First time gan lélẹ́yìí o Addison níta ìgbà tó lọ já palliative táwọn ọmọ ẹ̀ tó já ogbó kínní yẹn káàkiri. A sọ̀rọ̀ táwọn ìgbà. Ó ti pẹ́ jẹ́. Ọdún yẹn kò sound like ìgbà tẹ́ pé ṣé mo ti bá ẹni ọdún sọ àfi tó wáyé pé kò ń ṣe ọdún lẹ. Ìrà ayé fún mi jọ yẹn nìkan ni ọba eléyìí sì mo ti rántí
So báwo ni lé. Bàbá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ ti ẹ̀ ṣe ilé tẹ̀tẹ̀ launch lé ní Ọlọ́run àtúbọ̀ máa fi òkun fún agbára fún yín ṣẹ́dígẹ́tì ń sìn lágbọ́rọ̀ Ọlọ́run. Yà bàbá quick one yà àtìlẹ́yìn Ọlọ́run máa fún bọ́ látìlẹ́yìn àṣídòkun lágbára Ọlọ́run àfún wa ṣe. Yà bàbá quick one ní ìmọ̀ bóyá gbọ́ news wọn ni pé wọ́n mú olórí Boko Haram lógùn state ní Ìjàyè ní èní. Àná ni. Bàbá ẹ rí pé kíní ti wà ní ìpàkọ́ wa báyìí. Sí bàbá gbogbo wa la mọ̀ pé ó ti rí bẹ́ẹ̀ náà ó ti pẹ́ lára àwọn nǹkan tó ń bá àwọn èèyàn lẹ́rù ní pé tó bá ní pé yéè wọ́n ti ní pé àwọn míì tó tẹ̀ jẹ́ ẹlòmíì wà tẹ́ pé mẹ́gáàdì ẹni security ẹni ó ti wà pẹ̀lú ẹ̀ ọjọ́ ti pẹ́ lóòótọ́ ó mọ nǹkan tó ń go through ilé tó lọ last ó mọ ara àwọn tó darapọ̀ mọ́ so àwọn sẹ́ẹ̀lì wọn lọ sọ pé tó bá máa mú irú àwọn àtàtẹ̀ wà ní south tó bá ní tó bá ṣe yéèyà ó lè jẹ́ gateman tiwa ló máa yọ̀bọ sí àbádà ó lè jẹ́ tí eyín sìn ẹ ló lè jẹ́ pé ńgbà tí à ń sọ ṣe ló ń sọ pé ẹ má máa dá wàhálà lẹ̀ ẹ má máa jẹ́ káwọn èèyàn dẹ̀ lọ máa sọ pé kíní kọ́ ẹ má yẹ kọ́ dẹ̀ lọ máa sọ pé wọ́n ń sáàkì gbà wo àná ni wọ́n ní pé Katsina ló ti wá Boko Haram member ni ó dẹ̀ tètè sáré ríṣẹ́. Bàbá kíní ẹ wà scary o ẹ jẹ́ ká fún nǹkan níbi. ẹ̀sà ní Nàìjíríà wọ́n máa ní ẹ lọ bá mi wá Fúlàní àbí Haúsá kan wá tó gbóná àwa ní kéèyàn kan lọ rẹkọmẹ́ndì wa ṣé wọn kéèyàn ló pọ̀ jù náà tó ń ṣe mẹ́gáàdì ní Èkó ṣe mẹ́gáàdì ní Yorùbá. Èmi gan tẹ raise the up the community wa fẹ́ wá. wọ́n ní Abu when you go back home bring one person for me àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni bàbá. Ìjàyè lọ ti mú Boko Haram member kan tó ń ṣe gateman nílẹ̀ Yorùbá lánàá kò sí rọ́mbẹ̀. Ẹ wo ọlọ́mà fún wa ṣe mí náà máa sign up fún sìn and ẹ jẹ́ ká look into that security kìíní náà etiquette bàbá. àmọ́ ọmọ fẹ́ máa fi ṣe yóò ti yé báyìí pé méjọ ìdí nìyẹn tá a ṣe kí n sọ mọ́ọ̀chì lórí ẹ̀ ṣé kò yé lẹ́nu pé à ń dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí yàtọ̀ sí pé à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti láǹfààní àti fi owó wa láàrin oṣù márùn-ún yìí sà àti lónú owó wa àti lọ fi wádìí àwọn ìgbèríko tí gbogbo nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ already. Mo aware mo follow up mo aware mo follow up. So nǹkan tó ń bá wa dúró ju wípé ká kàn dé build the authorized platform tó ṣe é fẹ̀yìntì yẹn ká wá bẹ̀rẹ̀ sí ní lo àwọn resources tá a sọ yẹn lórí gbogbo nǹkan tá a ní lọ́wọ́ yẹn. ẹ sà ẹ wo nǹkan tá a bá ṣe ṣá ló máa ròyìn wa mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á fún wa ṣe bàbá. Take care of us. God bless you, sir. Enjoy ilé kẹsì sí fo. Bàbá mi ò jẹ́ yàrá mi ò kọjá yìí dára mi o. Tó bá ń sọ pé ẹja sáré dé Òṣogbo ẹ wo táìmù aago 3 ọ̀sán ẹ sọ fún wọn pé ó dọ̀la mi ò lọ bí kankan mọ́ lẹ́nu. Ọ̀rẹ́ bàbá èmi ò tẹ̀ ráyè gbogbo yẹn mi ò ráyè. It is well. Nice one Ọdún currently at home on holiday from the US. So ẹ ló ń bẹ̀ yẹn o. Hello Maiyegun. Hello sir. Ẹ mà kálẹ̀. Ẹ kálẹ̀ ẹ bá wa dá sí. Ẹ kúṣẹ́ takuntakun o. Àwa nìyẹn. Mo lọ program alẹ́ pàṣẹfẹ́ náà ló ṣe ń rí yẹn. Lórí náà ni lórí o. Àní wọ́n sọ fún mi sìn báyìí pé wọ́n jẹ́ kó yé mi sìn pé gbogbo àwọn èèyàn wa tó ti sign up successfully wọ́n ti lé ní 300. Mo lè ṣe é sign up láti bẹ́ẹ̀ pé àmì ẹlẹ́kẹta gẹ́lẹ́gbà tẹ̀yìn náà sign up. Èmi gan sign up. Because ó easy láti sáré ṣe sign up yẹn like pápápá email nǹkan kan tán. Àwọn èèyàn kàn wish láti ṣe more ni mo fẹ́ ṣe more jàre mo ti sign up kí ni kí n tún ṣe é sìn kí ni mo tún ṣe. A tún máa invite àwọn èèyàn tó pọ̀ tó máa tún sign up. A máa fẹnu sọ fún wọn kàn sign up. Bẹ́ẹ̀ ni bí nǹkan tí tá à ń sọ mo tẹ̀ ní kí n sọ one or two things náà sí nǹkan tí tó wà ń lẹ̀ ní láti lè contribute to sí nǹkan tá à ń ṣe. Lóòótọ́ nǹkan tá a fẹ́ dọ́wọ́lé yìí ó lágbára díẹ̀ bẹ̀tì nǹkan tá a lè control fúnra wa ni ẹ understand but èmi máa ń rò pé for us to control our own thing ló wà very very important sí wa nílẹ̀ Yorùbá we can easily control our economy we can easily control everything nílẹ̀ Yorùbá kò sí nǹkan tó ná wa káwa náà ní airline tiwa kò sí nǹkan tó ná wa jù káwa náà ní transport tiwa. Yẹ́n ló jẹ́ pé tá bá fẹ́ bẹ́ẹ̀ ẹ sà gbogbo ẹ sọ yìí kọ́tẹ́ sọ yẹn tá bá fẹ́ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ló máa ṣẹlẹ̀ ṣé ẹ̀ mọ̀kọ́ táwọn tó ń set up kí ní ìfẹ́ ṣe fún wa ni wọ́n ṣe débi pé a ní grace
láti darapọ̀ mọ́ ọ̀rọ̀ bí à ń sọ̀rọ̀ pé ṣé real estate ni a ní chance láti darapọ̀ mọ́ ṣé wọ́n sọ̀rọ̀ nípa pé à ń kó nǹkan jọ à ń dá industry sílẹ̀ ni a ní chance láti ṣe nǹkan tí wọ́n ń pè ní pé bóyá a fẹ́ kó nǹkan jọ ni a fẹ́ dá fáàmù processing of kíní wa ká dáko wa sílẹ̀ ká process ẹ̀ ká ṣe bá ṣe máa ó ti yẹ ń sìn nǹkan tó ń tò lẹ̀ fún wa nìyẹn ló jẹ́ pé mo kàn ń dúró de pé kán finalize ẹ̀ sìn ká sanwó wọn báyìí kí gùdúrú wa bẹ̀rẹ̀ sí ní lù bàbá. That is very good. Mo fẹ́ make suggestion kan ni because ṣé mo Nàìjíríà la ṣe wà náà. Àwọn ará ibi àti a lè máa lé wọn lọ. Ká máa fẹ́ nílé lọ, ká máa fogun lé wọn lọ. But a lè fi nǹkan tá a ní ká fi lé wọn lọ. Understand? Àwọn tó ń ṣọ̀kadà lọ́dọ̀ wa yẹn. Tó já àwọn ọmọ Haúsá, tó já àwọn ọmọ Fúlàní yẹn. A ní sọ pé ẹ má wá síbi mọ́ pẹ̀ táwọn èèyàn wa tó bá ti gọ̀kadà wọn mọ́. Táwọn èèyàn wa tó bá ti ra ta wọn mọ́ táwọn èèyàn wa tó bá ti patronize wọn mọ́ tó yẹ para ló ń patronize kò sẹ́ni tó máa kọ́ wọn tá ń padà sílé wọn tá ń padà sí ìlú wọn understand a lè ní restaurant tiwa fúnra wa tó máa jẹ́ ti Yorùbá tó bá ń ta oúnjẹ ní instead tó máa fi fún wọn lóúnjẹ lọ́fẹ̀ẹ́ kán lọ bẹ̀ bó jẹ́ bíi tv ní UT àti CAN bó jẹ́ iye kan báyìí ló san tọ́wọ́ ẹ̀ ká bíi 500 naira ló lè sọ. èrò nǹkan tó ti máa ń ṣe tẹ máa advice àwọn èèyàn ju pé èmi like idea pé lọ san iye báyìí kó jẹ nǹkan tó bá fẹ́ àbí nǹkan èmi tí tó wá sèmi lórí ojú wípé tó bá sọ pé breakfast ni wọ́n fẹ́ sè lénìí wọ́n á ti gbé bọ́ọ̀dù ẹ̀ síta kò yé kí anybody lọ bẹ̀ kó lọ jẹun ṣùgbọ́n níbi tó ti lọ jẹun yẹn wọ́n lè wá wò pé mo dẹ̀ láìkì nǹkan tó ń ṣe ń bí ìṣá mo dẹ̀ láìkì nǹkan ó yẹ yín sìn ó lè jẹun tán kó yọ 1000 naira kó jù sínú kólóńbẹ̀ ẹgbẹ́ nǹkan tó bá ń ṣe o kò máa lọ́n tiẹ̀ ó lè jẹ́ 20 naira lóní jù sínú kólóńbẹ̀ kò máa lọ́n tiẹ̀ kò yé irú yẹn àwa ti mọ̀ wípé end goal ó ń ṣe nǹkan tí wọ́n ń rà yẹn because àwọn nǹkan mi wà tó yẹ pé àwọn èèyàn máa wà tá máa subsidize fáwọn èèyàn tó máa rà gangan olórí tó ń jẹ yẹn lọ́kàn tèmi o ṣùgbọ́n idea pọ̀ bẹ́ẹ̀ náà la ṣe máa gba gbogbo ẹ̀ wọlé tá a máa try gbogbo ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan èyí tó bá work fún wa náà ni. Ọlọ́run fún wa ṣe kì í ṣe pé Ọlọ́run ti ń fún wa ṣe already so nǹkan tí mi à ń sọ lálẹ́ nìyẹn ṣe gan ẹ̀kọ́ ètò. God bless you sir ẹ ṣe tẹ bá wa dá sí ẹ máa bá wa bọ̀ so ló ń bẹ̀ yẹn o. Hello Maiyegun. Hello sir. ẹ kú. àwa nìyẹn báwo ni. Ọlọ́run a máa ṣàgbà dọ̀tun. Àwọn náà ti sáìn sí orí kíní. àbí lẹ́nu pé mo sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan ẹ̀sà lẹ́nu pé mo sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan dísìn wọ́n sọ mí sígbà pé a ti lé ní 400 báyìí ó dàpọ̀ àwọn èèyàn wa bá àti ẹ̀ṣẹ̀ lórí afẹ́fẹ́ yìí ń sìn àwọn tó wà pẹ̀lú wa wọ́n ń fi afọ́rọ̀ ilẹ̀ sáyé lọ ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan ni so God bless you sir náà tó bá wa dá sí. In fact bẹ́ẹ̀ ṣe ń sáìn sí lọ́wọ́ yẹn bẹ́ẹ̀ ṣe ń sọ báyìí lèmi náà ti sáré ṣe tèmi. God bless you. tó ṣẹ́rí ìṣèpàdé stage tó jẹ́ pé a máa mọ ibi tí oníkálukú wà get yẹn ni wípé tó bá jẹ́ pé Spain lẹ wà tó bá jẹ́ Mexico lèèyàn wà ní ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe sign up yẹn ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí àwọn èèyàn tó sign up bẹ́ẹ̀ ládùúgbò yín ṣòye yín sìn àwọn gbogbo àwọn kinní yẹn mo ń gbọ́ yín sà. àti màá rí gbogbo yẹn ṣe o. ẹ tí rẹ nìkankan ẹ̀yin ara yín lẹ ṣì ń rí báyìí yẹn ni pé ẹ ti gbé ready ni ṣé tí a bá ṣí àwọn nǹkan kan lẹ́yìn láìpẹ́ yìí ń sìn kò yé ẹ bẹ̀rẹ̀ sí ní rí àwọn èèyàn tó kù náà ìyẹn ní kọ́kọ́ ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí oyè èèyàn tó wà ládùúgbò bí tẹ̀yin wà táwọn náà wà lórí ibẹ̀ yẹn kò yé tẹ bá fẹ́ rí wọn tẹ fẹ́ organize pé ẹ jẹ́ àpàdé ká meet o lórí ibẹ̀ yẹn ẹ lè organize yẹ kẹ̀dẹ̀ meet ládùúgbò yín yẹn bí ká ṣe lọ nìyẹn o ẹ gbọ́ ṣé wá rí torí ọ̀rọ̀ ìgbà tó bá dé stage pé a bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rọ̀ pé à ń dáwó wa à ń sign up à ń ṣe subscription àtọ́ gbogbo yẹn ṣe rí ẹni tẹ̀tẹ̀ bá ti wá sí pẹ̀tí login bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe sign up yẹn ẹni tẹ̀tẹ̀ bá sign in ẹ máa rí oye owó wa ta ti dá oye tó kù ní báǹkì oye ta ti ná kí la fi ṣe ẹ lè kílìkì lórí ẹ̀kẹ́ lọ jókòó síbẹ̀ kí ọ̀tí ẹ̀ máa wo gbogbo nǹkan tó náà ti ṣe èlò lọ́wọ́ fẹ́ o ṣe lè 700,000 naira ok jẹ́ n wo program yẹn gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn la sì máa kó wá sórí ibẹ̀ yẹn for now everybody ń ra plot ilẹ̀ tiẹ̀ lẹ́ẹ̀sìn yẹn ni so ẹ má worry you are welcome on board. That's good. bẹ̀tì tó wá gbé mi wá gangan. Yes sir. mo tó gbé mi wá síbí gangan
ẹ ń gbàgbé àwọn táwọn ń kó ara ń pa ọ̀rọ̀ wọn Fúlàní. Àkúkú gbàgbé yín. Ṣẹ́rí lára bíi tí àwọn èèyàn wá lọ ẹ máa gbọ́ sà, lára àwọn bíi táwọn èèyàn wá lọ tí mi ò really share details yẹn lọ títí Kwara pẹ̀lú. Kò yé yín. Mo realize wípé àwọn nǹkan kan ló máa ṣẹlẹ̀ sà. Àwọn nǹkan tá a dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ yẹn òun ṣe nǹkan tá a lè sọ lọ títí lórí tá a lè máa sọ̀rọ̀ lé lórí gangan. Yes. Mo kàn ní pé kí máa mẹ́ṣọ̀ Kwara yẹn bẹ́ẹ̀ tẹ̀ sí ìwọ́nù lọrin àwọn àgbọ̀nà àpọ̀jù wọn lọ. Bẹ́ẹ̀ni gbogbo bẹ̀ pátápátá ṣé bá ṣe máa ríra wa rèé o ẹ̀yin Ìgbónà ẹ̀yin ti darapọ̀ mọ́ wa látara tí ó lè jẹ́ láàrin ìsìn sí ìparí oṣù yìí a lè ṣe bẹ́ẹ̀ rí over 2000 Ìgbónà ọmọ Ìgbónà tó máa darapọ̀ mọ́ wa kò yé so bẹ́ẹ̀ bá ṣe máa ríra wa nìyẹn so tá bá wá ń sọ̀rọ̀ nípa àwọn tó represent nǹkan tá à ń ṣe ṣe nípa àwa nílé àníwá àyàn kankan tí ń gbà yẹn kò wá ní sẹ́ni tó máa sọ pé ẹ̀rọ tí wa ni nígbà tí ní èèyàn bí almost yàbí 10,000 20,000 100,000 láàrin wa lọ́jọ́ iwájú kò sí bá ṣe lè fọwọ́ ború ẹ̀ sẹ́yìn so lẹ́sẹẹsẹ ni mo dẹ̀ dúpẹ́ pé àwọn èèyàn ti ń respond báyìí ó níyì ó gbayì báyìí a sì ń mẹ́rin bọ̀ lápò ní sá. àwa ti ń tẹ̀lé Maiyegun bọ̀ ti pẹ́. God bless you baba God bless you. ẹ ṣé gan ẹ jẹ́ kí n fẹ́ lómi láyè. Ẹ ṣeun God bless you sir kẹ́ni nice evening so ìyẹn bẹ́ẹ̀ ó yẹ kí n lọ po tíì ni ṣùgbọ́n mo wò wípé ó ti fẹ́ late kò yé so gbogbo àwa tí a ti sign up báyìí tí a ti ń lọ bíi 500 wọ́n sọ fún mi nsìn pé àwọn èèyàn tó ti wọlé ó ti ń súnmọ́ 500 báyìí ẹ ṣé ẹni tó bá ń wá link yẹn bójú orí Facebook ló ti ń wò wá bójú orí YouTube ni anywhere tó bá ti ń wò wá right link yẹn wà pinned up síbẹ̀ yẹn ẹ lè lò anytime tẹ́ bá ti ready kò béèrè much orúkọ wa àti email wa wọ́n ní ẹyọkọ lèèyàn ń bá lọ sógun àbí méjì lèèyàn ń bá lọ sógun ọ̀hún ní ìtókù máa bá a nípa pé tóun bá lọ òun lè kú sọ́hún tóun bá dẹ̀ kú sọ́hún òun àárín nǹkan mú bọ̀ kò yé báyìí sìn ọ̀hún ní gbogbo ìtókù dẹ̀ máa bá bóyá ó máa dé bóyá kò ní dé àwa ti bẹ̀rẹ̀ náà nìyẹn o kò yé báyìí a ti bẹ̀rẹ̀ so èmi máa fẹ́ máa round up báyìí nítorí ok bá pé mo kó má dàbí pé mo ignore call yìí right jẹ́ kí n gbé ẹyọkan àbí méjì sí kí n tó máa lọ ẹ ló ń bẹ̀ yẹn. Hello, the Maiyegun General. Hello, sir. How are you doing, sir? I am very well. How are you? This is Deja Vu from Boston. Deja Vu, sir. How are you today, sir? Yeah. I'm doing okay. Grand. All right. First, I just want to make a little contribution. First, thank you and congratulations for the launch of the website. Thank you very much. At the register, and we are waiting for more updates on everything. Yes. I know. You said there's a lot to do, and we are looking forward to join and there's put our own effort. Mm-hmm. Yeah. And as I said earlier, everything we have to do to our goals, your nation, we have to do it. That's our land, and we have to allow to protect it. The little contribution I just want to say is like I know you mentioned about food, like opening like a wholesale to help people, like the poor people in the Yoruba region. Yes. I want to, every time I sit down when you said, I always think like, how can we safeguard it? Because since it's going to be open place for people to come for like a subsidized goods to buy at the cheaper price. How about our other tribe like our Fulani that we try to protect them against? Someone patronize the best. Are they going to turn them away, or you understand what I'm trying to say? Is not it. Yeah, from what we plan to do. We are talking about community now, right? So one thing, in Yoruba land, right? There are, it's not just Yorubas living in Yoruba land, okay?
We have other community, other people who live in our communities everywhere, okay? And they are being part of all these communities. So our markets, our stores, our programs, they are targeted mainly at Yorubas and everyone therein. And this is how. For example, see, when we open our market, by the way, so Tabashi Oja, for example, Tabashi Oja, for example, only process TFin lati, tefin lati ketole rí nǹkan rà níbẹ̀ kò ń ṣe just wá oyè nsìn. Lára process tá ń sọ yẹn ni pé àkọ́kọ́ kó tó di pé ọjà dé lẹ ti máa lọ sí orí ibi tó yẹ kẹ́ lọ. Ó ní bá ṣe fẹ́ ṣe ṣàtọ́ yẹ pé ẹ ti lọ sí ibi tó yẹ kẹ́ lẹ ti lọ gba slots. Ṣòye nsìn nítorí nǹkan tá fẹ́ kó wá àti òye nọ́mbà èèyàn tá fẹ́ address. So èèyàn kan ní sọ pé Yorùbá ló ń ta fún gbàtà débẹ̀ tán lọ́nà ó ti tán. So ẹ ti mọ̀ pé wọ́n ní kó tá ń kó bọ̀ yín kọ́ o. Slot tó wà á serve slot èèyàn 500 ní communities yìí àti any other community tó bá ń bọ̀ láti ta, right? So ìwọ tó bá ti mọ̀ pé o fẹ́ àdẹ̀ ṣe boxing ṣe ó ṣe téèyàn kan máa dé tó máa kó gbogbo ẹ̀ náà. So àti mọ̀ pé ó lè serve bóyá 500 families ní community yẹn ó ti yé ń sìn. So the first serve kí ló ti ń pè àwọn tó gba slot wọn ti yé. So tí kíní yẹn bá ti tán láàárín ẹ̀ lójú tàwa kò sí láti gba slot ọ̀hún láti sọ ìgbà pé Yorùbá ní àbí nǹkankan market ni nọ́mbà ni o kàn máa lọ mú nọ́mbà ni. Tó bá dẹ̀ ti mú nọ́mbà ẹ̀ tó ti débẹ̀ once you get there you get clearance wàá lọ bẹ̀ nọ́mbà ẹ̀ ló máa mú dání tó máa fi lọ ṣe shopping nira àwọn nǹkan tó bá máa rà. For the sake of our tá ti wà láwọn àdúgbò yìí you have an idea nǹkan tí mò ń sọ. So organization yẹn ọwọ́ àwọn tó fẹ́ bá wa ṣe nílé nìyẹn máa wà but discrimination yẹn ní wà fún o kò yé oúnjẹ yẹn. Yes. Ẹ máa gbọ́ any other things náà to cover communities generally as well tó yẹ pé kò ní ṣe pẹ̀lú bóyá Yorùbá ní àbí Igbo ní but again it is primarily for Yorùbá àti everyone living therein peacefully with us. Program. Yes, sir. Okay, all right. Okay, I just want to make a clarification, Kakomo, what we are working with, and Kota and She, despite, is a Yoruba land, we know there's other people that's going to come in there. Some have a benefit. Some have a benefit to come in, so we... healthcare outreach, let's say Yorubas in diaspora, won't come together, doctors, nurses, surgeons, and all of them. On one support, okay, fellowship, health mission, Losile Yoruba. In partnership with Yoruba Union, right? So community Yoruba, you know that way. If the plan is that way, we want to treat 10,000 people. Until they meet that number, they are not going to pack up. Sure, you get. Need to community. Sure, you get me. I want to buy one special thing. One fair benefit. I think got over long way of ma discriminate Yoruba, Igbo, Hausa. Lord Ottawa, but yes, okay. Important. Okay, all right. So we have to the program which we are fully support. No. We are contribute here and there, and immediately it will be such I know. I mean, tí mo bá wò pé mo gbé nǹkan kan sílẹ̀ tí mo sọ pé fún àwọn èèyàn at the end of the day at the back of my mind mi ò fẹ́ ra wọn kan kò tẹ̀ lè work because I mean kò ń ṣe bọ́yé tọ́mọ Yorùbá ni wá but we are very we are very open to our community and once again mo dúpẹ́ pé ṣe programming that this is the thing we have been looking for, how to help people. Yes. This program will go. Kí ló ń ṣe àwọn èèyàn yìí ṣojú wọn fọ́ ni ṣọ́dẹ̀ ni wọ́n ni ó dà pé ó ti kọjá bẹ́ẹ̀ sí i o. Ó ti kọjá bẹ́ẹ̀. Àwa realize pé yes. Kí ni ìgan ti sọ àwọn èèyàn wọn kàn mọ́ bí tó máa gbé gbà. Ó ti sọ àwọn èèyàn. I mean, as I told you last time, mo gbà mo lọ sílé mo èmi kò ṣe dé. Tí mo sọ preach with woman kan. I told you that time about Yoruba nation. I remember. Mo sọ fún woman ẹ̀. Ó kàn wù mí pé èmi ò tí ì jẹun ìwọ ń sọ̀rọ̀ Yorùbá nation fún mi. And I felt bad and I understand pé ẹ tí ò lówó lọ́wọ́ tá a kó tí mò ń sọ Yorùbá nation. Bọ̀dá ẹ fún mi lówó náà kí n jẹ́ kọ́kọ́ lọ jẹun. Ẹ fún mi 500. That's it. That's how I can read on her face.
And you will be like, "I shouldn't any problem, and any problem, and you'll be surprised. But don't just yeah. I mean, Yorùbá ní pé ebi ń pa mí ọlọ́ṣẹ́ ń kiri. Ìgbà tí mo fọ́nú bá máa ṣe fọ̀tá. So that's what don't share a lot of people there, and this program will really address that issue, and of course. And I hope we at this part of the world we will be able to use what we have to support you. Thank you. And then we will do that, and then to make sure your program and initiative will not fail. We will achieve our aim in any aspect we can do. I trust. All right. Thank you, my brother. And I've been hearing from the back end now that people are really turning up, and it's great. Thank you for always. Oh, yeah. Baba. Yeah, we're turning up. We register. I will send them to my WhatsApp group too. Okay, this is a new program. Exactly. Yeah, let everybody join. More activities will pop up, and people will begin to engage themselves. But again, we are taking one step after the other. So thank you, Baba. All right, sir. Take care. Have a good rest of the night. Thank you. Okay. Thank you. So, King Beaguelumi, no. Omo Ilumi. Hello there. Hello, Maiyegun. Sir. Oh, God. Congratulations. Hello, Maiyegun. I'm not the register. If you're going to register, register. Come on, babe. Now, come on, now. Bó ṣe wà nìyẹn, ó ti bẹ̀ nìyẹn, finally. You get so Ejama one break after the other. I want to fojú diwa nìkan padà wá wò wá lóṣù mẹ́ta sẹ́ni. Bó ṣe wà nìyẹn. Ẹni tí ó ṣe fún èmi tí ẹ prefer ká fojú diwa. Ó ti ń sìn. So that ngba tá bá wá bẹ̀rẹ̀ wọ́n sọ pé ẹ̀yin bíbí ẹ̀dẹ̀ ní sùúrù ṣá mátà mọ́ṣá ṣá rí lè mátà ẹ ṣú ọ̀pá mátà ní sùúrù ẹ slow down really èmi ò ṣe àjọ ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ ẹ̀dẹ́ báyìí o. Gbogbo àwọn àbúrò mi yìí máa rẹ́jísítà orúkọ wọn síbẹ̀ lágbára Jésù. Àti ìyàwó mi gan yìí máa rẹ́jísítà tó bá yá. Thank you very much. Akọni ká dúra wá nú náà lálẹ́ náà ni pé bó ṣe ń lọ. Nice one. So, firefighting kankan lálẹ́ yìí for real because Sally is special for a reason. Special, bó ṣe wà nìyẹn. God bless you. Okay, back to family. Take a good night. Bye. God bless you, Baba. So I'll take one more. What's the time? I'll take one more and then we can call it. Àwọn èèyàn máa ń dúró dìgbà tí wọ́n bá gbóhùn ara wọn ọ̀ bóyá wọn ti mọ̀ pé mo máa gbé ní o. Ẹ ló ń bẹ̀ yẹn. Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́. Olúmídé ló ń pè láti Switzerland. Olú láti Switzerland. How are you, Baba? Yes. Good evening. Really, I don't have much to say. Okay. The thing is that I'm not typically a website designer, but I know a little bit about website. I can say your website was built by WordPress, right? Temporary, yes. Right. Yes, good. The reason why I'm calling is because I text you to do a little bit of a back-end security, yes, because you're dealing with data of people. So if you check on the message I sent to you, you will know what I'm talking about, because I gave an example there. Okay. So because if you don't do that, if you don't block that access there, data of people can get easily access to, and that is against the security in the EU itself.
That's right. So that is the major reason why I'm calling. See, that is more reason why some other things have not been, released to be used presently, because like the financial information and a few other things that, that could be linked to any other things there temporarily. So, but I get your drift. Okay. There are other things that are being done at the back end before we can then fully, right, have people to actively use the platform, including sharing their personal data beyond what simple forms, the simple ones we demanded temporarily. Okay, that is just it. Thank you very much, and you take care of yourself. I will, and the family. And keep in touch as well. I have a few other guys who are also working or planning to start to take up from where we are right now, working on the security end that you just mentioned. And again, it is sort of a sourcing platform, I would say, and it is intentionally our intention, I would say, is to discover guys like yourself, men and women of different expertise that could be put to use, right? Generally. So keep in touch, Baba, right? Thank you very much and take care. Olu, stay safe, Baba. So I will take another one and I will call it a night because I was supposed to take the one that I lost earlier. Then I take Olu's call and then call it a night, but I lost one. So, hello there. Hello, Maiyegun. Hello, sir. Ọlọ́run á máa tì í lẹ́yìn o. Ní ṣubú dànù. Gbogbo ìgbìyànjú yín lórí Nàìjíríà Yorùbá nation yìí yóò yọrí sí rere o. Bá a ti ń fẹ́ náà ló máa rí. Mo rò wípé màá lè kọ́ọ̀lù yín padà bóyá lọ́la sílẹ̀ bá mọ́ ní Nàìjíríà bí ìgbà tó ní Nàìjíríà lè ní wa. So Ìlọrin ni mo dẹ̀ bẹ́ẹ̀sì. So màá lè sọ ọ̀rọ̀ tó yẹ kéèyàn sọ nínú yàrá kò yẹ ká sọ tí fìtílà bá kú kò yẹ ká sọ ní gbangba. Ẹ̀bọ̀n tẹ máa ṣe fún mi ní pé bá ṣe sọ̀rọ̀ yìí ń sìn yín tá bá ṣe ń drop tán ẹ kọ́ ra send message tí ó pọ̀ kankan ju pé èmi ní lágbájá báyìí ó ti yé ń sìn. So tí mi ò bá dá yín lóhùn lálẹ́ yìí mo lè dá yín lóhùn lọ́la and then tí mo bá dáhùn message náà máa fi dáhùn. So tó bá rí ibi sọ̀rọ̀ ń gbà yẹn tọ́rọ̀ wa bá di pé a lè pè máa jẹ́ kẹ́ mọ̀ kò yé báyìí sí but tá bá lè sọ̀rọ̀ tán ẹ̀kọ́ fi message sí pé èmi lágbájá láti lọrin tí mo sọ pé ṣé you get màá wá gbìyànjú láti mo kọ́ ẹ ti send message sí mi many times tí mi ò reply o ẹ ṣáà máa bínú èrò pọ̀ lẹ́yìn tó bá di pé ọwọ́ pàtàkì tójú mi bá mú yẹn àwọn èèyàn kọ̀ọ̀kan sọ lórí bíi pé Maiyegun ti reply àwọn dáadáa rí nítorí pé kí ni tí bá mú fóònù yẹn dání báyìí tí bá rí mẹ́sẹ̀gì o mi ń gbójú kúrò màá ṣe tí mo lè ṣe tó máa fi sú mi ṣe bá mi ṣe bẹ́ẹ̀ màá máa ṣọ. ẹ wá mú another thing bẹ́ẹ̀ ni tẹ̀lé sọ̀rọ̀ tẹ́ sọ yìí another thing lélẹ́yìí ìyẹn tẹ̀ dẹ́gbẹ̀ lọ́rọ̀ eléyìí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. ẹ wo orí afọ́rán tẹ̀rí yẹn email kan wà ń bẹ̀ wọ́n pè ní info@yorubaunion.org. mo ti rẹ́gísítà náà. Ìyẹn ni website nìyẹn bọ̀ eléyìí email ni email. Okay. Ẹ bá lè send email ń gbà mí bọ́ tí ẹ bá ṣe fẹ́ pọ̀ ju oyè ń sìn ṣẹ́rí tí email yẹn ìyẹn kò ṣe ignore rárá because ẹ máa rí ń bẹ̀ tẹ́ bá ń dá àwọn èèyàn lóhùn padà. Bí ti WhatsApp ẹ dẹ̀ lè ṣe méjèèjì náà ṣe é gbọ́ mi sìn. Èmi ní lágbájá nọ́mbà mi lélẹ̀ ẹja sọ̀rọ̀ bá ṣe sọ the last time or tẹ́ bá ní chance ẹja chat ẹja just message ẹ kó má pọ̀ mo máa rí. Okay, sir. Any nice evening. Thank you, sir. So, ibi tí a ti máa fi àdàgbà ètò rọ̀ sí leléyìí, a ti launch ẹ̀ báyìí o. Ó di ìgbà tí àwọn other activities bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìdí tí a ṣe tí ìbẹ̀rẹ̀ pé kí àwọn kankan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ń sìn ní pé tí abita ṣe ń lọ ó máa ní ṣe pẹ̀lú àwọn ètò tá a pè ní cyber security tó yẹ pé
gbogbo information wa èyí tí a máa share ẹ̀rí tí mo tẹ̀ sójú afọ́nrán lẹ́ẹ̀kan yẹn ìyẹn as in orúkọ email address yẹn ó tán ẹni pé àbèrè ọjọ́ òbí bèrè gbá bèrè àwo ìdí ni wípé tó bá máa tásìkò láti bẹ̀rẹ̀ sí ní gba àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ara wa ó láwọn security kan tó ń láti wà lórí ibẹ̀ yẹn gbọ́ tó bá ti wá wà ń bẹ̀ tán ìgbà yẹn ló ṣe ẹ máa rí bẹ́ẹ̀ ẹ máa rí logo yẹn bẹ́ẹ̀ ẹ máa rí sign bẹ́ẹ̀ tó máa sọ pé website tó wà yìí o tí o bá fi káàdì ẹ tó o bá lo káàdì báǹkì ẹ ń bì yìí o ó safe o tó o bá fi information ẹ sórí ibi ó safe o gbogbo àwọn nǹkan yìí ló ṣì ń bọ̀ ìdí náà tó jẹ́ pé akọ̀rọ̀ ṣe wọ́n ní fẹ́rẹ́ báyìí láti fi launch ara wa ni so àwọn ọjọ́ tó máa tẹ̀lé báyìí àwọn nǹkan kan máa padà sí ní yọjú ń bẹ̀ ẹ má gbàgbé nǹkan tá a rí lè fẹ́ ṣe ń bẹ̀ ojú wípé ká ríra wa ká mọra wa ká bára wa sọ̀rọ̀ ká wá ní nǹkan kan tó pa wá pọ̀ ta lè padà wá máa wò pé ibo la bá dé o ibo lẹ ṣe yẹn dé o ibo la ti ṣe léyìí dé o ìdí nìyẹn o so ariwo yẹn ò tó láti pọ̀ jùjùjù ẹ̀yin tẹ́ bá lè wá bá wa polówó ẹ̀ polówó ẹ̀ bọ̀ lọ́wọ́ yìí àti ṣe èyí tó yẹ ká ṣe o lẹ́yìn ìtàlẹ́ yìí a wá di pé kí n máa encourage wa until gbà tí activities bá máa bẹ̀rẹ̀ lórí ibẹ̀ fully tó kí gbogbo wa o gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ bá wa bẹ̀rẹ̀ débi tó dé yìí ẹ̀yin tí ẹ ti turn up lókè ń bẹ̀ yẹn àti gbogbo àwa tí a ti sign up as well àṣeun o ó ti bẹ̀rẹ̀ nìyẹn o tó bá wá dijọ́ mi ọjọ́ re èmi àtẹ̀yin àtúnríra o ó dàárọ̀ o. Àní ẹ̀sùnra kì í. Maiyegun ti dé. Maiyegun ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùnra kì í. Maiyegun ti dé. Àní ẹ̀sùnra kì í. Maiyegun ti dé. Lórí Facebook. Maiyegun ti dé. Àní ẹ̀sùnra kì í. Maiyegun ti dé. Lórí YouTube. Maiyegun ti dé. Àní ẹ̀sùnra kì í. Maiyegun ti dé. Bọ́ bàbá gbé wúrẹ́. Àní ẹ̀sùn àjò. Maiyegun ti dé. Ijó ìgbádùn yẹ. Maiyegun máa wí. Àní ẹ̀sùn àjò. Maiyegun ti dé. Pẹ̀sìdó bá rúfin o. Maiyegun máa wí. Àní ẹ̀sùn àjò. Maiyegun ti dé. Gómìnà kówó jẹ. Maiyegun máa wí. Àní ẹ̀sùn àjò. Maiyegun ti dé. Ọlọ́pàá ti ń darí fa. Maiyegun máa wí. Àní ẹ̀sùn àjò. Maiyegun ti dé. Aṣòfin tí ń rúfin o. Maiyegun máa wí. Àní ẹ̀sùn àjò. Maiyegun ti dé. Òpùrọ́ olóṣèlú. Maiyegun máa wí. Àní ẹ̀sùn àjò. Maiyegun ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Àní ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dèrò ní fi wọ́n níran o. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dèrò ní fi wọ́n níran. Wọ́n fowó bẹ́ẹ̀ o. Maiyegun ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀. Maiyegun ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkan ṣáàtì ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Maiyegun
ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì ṣùgbọ́n ní má ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran. kì máa yí ṣe eré ọ̀rọ̀ yìí kì í ṣe ẹ̀fẹ̀ kì máa yí ṣe eré ọ̀rọ̀ yìí kì í ṣe ẹ̀fẹ̀ ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o ọmọ bá dèrò kàṣàyè tú wọn síta. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì. ṣùgbọ́n ní má ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran. tẹnitẹni ọmọ Maiyegun ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù bọ́tà ń lé ibóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹrùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. èèpo ọ̀bọ lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ ó ti jọba lórí àbínú ẹni kò sì mọ́ fòyà àìsíwọ́lu ní ẹnìkẹ́ ìgbódì ẹyin lábàrá ó kó ẹni tó bá dán wò á kàmù. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dèrò òní fi wọ́n níran o. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì. ṣùgbọ́n ní má ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.